Wow. In Friday, 29th of August 2025. Mo kí gbogbo wa nílé lóko káàkiri gbogbo ibi tí ohùn mi bá dé. Mo kí wa pé a kú dédé àsìkò yìí. Mo kí wa ní kíkí àlàáfíà. Mo kí wa ní kíkí ti gbogbo ohun tí olúkálùkù wa bá gbàgbọ́ nínú ẹ̀. Gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá, àwa ọmọ ìran ọmọ aládé, àwa ọmọ kóòtù òjíire. Mo máa tún kí yín o pé ẹ káàbọ̀ sórí ìkànnì náà tí gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ní mọ̀wó tí a pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa kó tó di pé a máa wọnú agbami ètò lọ, ẹ bá wa gbé ètò náà kó rìn káàkiri gbogbo ibi tí ó yẹ kó dé. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé lórí self-determination ni a dúró lé lórí. Ohun self-determination tí kúrò nínú tá ń béèrè lọ́wọ́ ìjọba federal government tí a ń pè ní Nàìjíríà àti gbogbo àwọn tí a mọ̀ ní àgbáyé pé kó bá wa dá sí ọ̀rọ̀ náà, torí pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá, àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, èyíkéyìí tí ẹ bá fẹ́ pé kò sí tí kò lọ nínú ẹ̀. Mo kí wa pé Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ìyẹn jẹ́ kíkí fáwọn ti Mùsùlùmí tí kò ń ṣe Mùsùlùmí ti Fúlàní àbí ti Mùsùlùmí ti alákatá tí wọ́n fi dá wàhálà sílẹ̀ láàrin gbogbo àwọn ọmọ kóòtù òjíire nílẹ̀ Oòduà. A ti mọ̀ pé ilẹ̀ Yorùbá kò síbi tẹ́ máa ti Mùsùlùmí sí, nítorí pé Mùsùlùmí tí ń bẹ láàrin wa á dẹ̀ máa bẹ láàrin wa nígbà tá a bá dá dúró náà ni, gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ọlá Jímọ̀ tèní ní gbogbo ibi igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ti máa kí Jímọ̀ tèní. Mo kí yín pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Nígbà tí mo ti ń kí àwọn Mùsùlùmí, bẹ́ẹ̀ ni a máa rántí pé kò kí ń ṣe ẹlẹ́sìn Mùsùlùmí nìkan ló ń bẹ ní ilẹ̀ kóòtù òjíire tí a mọ̀ sí ilẹ̀ Oòduà. A mọ̀ pé láàrin ẹ̀ a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ń pè ní Kristẹni, a ní Sẹ̀lẹ́, a ní Kérúbù, a ní gbogbo oríṣiríṣi àwọn ẹlẹ́sìn Kristẹni tí àwọn náà ń bá wa gbé, tí a dẹ̀ ti jọ wà. Gbogbo náà ni a ní oríṣiríṣi ẹbí wa tí wọ́n ń ṣe ẹ̀sìn Kristẹni. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lórí ìkànnì wa, èèyàn gbé ẹ̀sìn dání kò ní ṣe pẹ̀lú freedom tá à ń béèrè fún. Freedom tá à ń béèrè fún kò jẹ́ kẹ́ni tó lẹ́sìn kó lálàáfíà, ká má tẹ̀tí wá sọ ẹni tó lẹ́sìn. Mo wá ń lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin Kristẹni pé kíkí ọlá kó máa bá yín o, kíkí ọlá kó máa bá gbogbo àwọn Kristẹni ní gbogbo ibi igi mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé títí dé ilẹ̀ Oòduà ni a ti ń kí yín o, títí dé ilẹ̀ Yorùbá, títí dé Kwara, Kogi, Ondo, Ọ̀ṣun àti gbogbo ibi tí ọmọ Yorùbá bá ń bẹ. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé kíkí ọlá kó máa bá yín o. Bẹ́ẹ̀ mo ní àbọ̀rú àbọ̀yè fún àwa tí a jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ẹ̀sìn tó ti ń bẹ kó tó di páwọn òyìnbó dé tó dáwọ́ gbogbo ẹ̀rú. Gbogbo tí ó ń lọ tó ń bọ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí lénìí kò ju Britain tí ó dáwọ́rú. Àwọn ni wọ́n kó wa pọ̀ mọ́ Nàìjíríà. Àwọn náà dẹ̀ ni a máa sọ fún pé bí ẹ bá yọ wá kúrò ní Nàìjíríà, àwa máa yọra wa o. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn àbáláyé tí a mọ̀ sí oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé wọ́n ń tẹpo sórí Ògún, wọ́n ń bọ òòṣà, à ń bọ dis, à ń bọ Odùduwà, à ń bọ Ṣàngó. Gbogbo ẹ̀ náà ni a ti ń ṣe káwọn òyìnbó tó dé. Ó bá wa lára mu. Ìwọ tó bá wá gbàgbọ́ nínú ẹ̀, má takò rárá, fi àwa tí a gbàgbọ́ nínú ẹ̀ sílẹ̀ ká máa báṣẹ́ lọ. Nítorí pé bí a ṣì ń rí bí àwọn tí wọ́n ń tẹpo sí nǹkan, nígbà tí ilẹ̀ Oòduà bá dé, àwọn náà máa lówó lọ́wọ́. Wàá kọ́ auditorium ńláńláńláńlá,
tólúkálukú àti ló máa jọ́sìn èyí tó bá wọn níbẹ̀ bí gbogbo a ṣe rí àwọn chọ́ọ̀chì ńlá tó pọ̀ àrí mọ́ṣáláṣí tó pọ̀ tó bá déjọ́ náà lọ́hùn láìpẹ́ láì jìnnà gbogbo ọmọ Yorùbá náà àwọn ọmọ Odùduwà àwa náà níbi tí olúkálukú àti máa jọ́sìn. Mo wá fẹ́ fi nǹkan kan síwájú ká tó bẹ̀rẹ̀ ètò tèmi mo ní ẹ bá mi máa pín. Bàbá wa alànà tó kọ ìwé bàbá tó rí ẹ pé ni orí ẹ ò tí ì dọ́ta at 90 plus. Ẹ má confuse ara yín, ẹ má jẹ́ kó olúkálukú sọ pé àwọn tẹ́ gbọ́ tí bàbá mi Ẹniọlá Ẹniyì Ìgbòho Òòṣà nígbà tá a wà ní Mọdákẹ́kẹ́ ó ní òun á máa pera àwọn ní ọmọ Odùduwà pé Odùduwà nation lòun á máa ṣe. Ìyẹn ọ̀ní tí bàbá Akíntóyè gbé dání ó ti yí padà torí ọ̀pọ̀lọpọ̀ ló ń pè wá pé àwọn ti wà confused ṣé Yorùbá nation la gbé dání ni àbí Odùduwà nation. Mo ní bàbá Akíntóyè tó kọ ìwé yìí as far back as 1970 ni bàbá tí ń ṣe drafting the Yorùbá people. Gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni bàbá Akíntóyè kò kọ̀ọ̀kan tó yàtọ̀ sí pé ilẹ̀ Oòduà tí ń bẹ ilẹ̀ Yorùbá náà máa bẹ. Gbogbo tó ń lọ ní ayélujára ìyẹn kọ́ la wá sọ ní bíbá ilé ní ìtawà wá sọ ni pé mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa àwọn kábíyèsí àwọn orí adé a ti lọ sí more than half a dẹ̀ ṣì ń lọ torí pé ibikíbi tí ọba bá ń bẹ nílẹ̀ Oòduà nílẹ̀ Yorùbá ó ti di dandan pé ká lọ kàn sí wọn ká lọ sunkún sí wọn lẹ́sẹ̀ torí àwọn tá lọ sunkún sí wọ́n gbọ́gbé wa. Bẹ́ẹ̀ ni a ti list gbogbo wọn pátá lẹ́yọ kọ̀ọ̀kan náà la máa kí wọn 16 Oba'S 16 Imperial Majesty tó jẹ́ méjì nínú wọn àwọn tó kù a máa pè wọ́n ní the Royal Majesty but méjì péré la máa pè ní His Imperial Majesty. Àwọn méjì wọn náà là ń sọ̀rọ̀ yìí ìyẹn bàbá wa Aláàfin Tèní àti bàbá wa Ọọ̀ni Òrìṣà gbogbo wọn náà ni a máa kí bọ̀ká tó wọnú ètò lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ò yí padà ọmọ Oòduà ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire ọmọ Ìjẹ̀bú Òde ọmọ gbogbo ọmọ Oòduà náà ni kò sí yàtọ̀. Do not get confused. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. And a very good afternoon and welcome back to the live transmission. 29th August 2025. It's exactly almost 1300 hours. A jẹ́ pé aago kan ó fẹ́ lù ní Áfíríkà níbi tí transmission yìí ti ń bọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. We are live on YouTube. We are live on Instagram. We are live on TikTok. We are recording an audio. We are live on Twitter, which is known as X space. And we are also live on the video part of it as well. Èyí tó bá convenient fẹ́yìn náà ni kẹ́tì máa gbọ́ wa. Bẹ́ẹ̀ máa wá fi ṣe pẹ́yìn nìkan. Gbogbo kíbi tí ohùn wa bá dé, ẹ bá wa jẹ́ kí audio náà kó káàkiri gbogbo àgbáyé. Bí ẹ ti ṣe ń wọlé náà ni mò ń rí yín. Àmọ́ ká wọnú ètò yẹn lọ ní kíákíá. Bí ẹ̀yin ò bá kánjú tí data ò bá jẹ yín níyà, ó ṣeé ṣe pé ẹ gbọ́ orúkọ yín tá máa kí yín dáadáa. Kódà bẹ́ẹ̀ bá ti lọ gan, ẹ̀yẹn ṣàpadà wá, màá dárúkọ yín. Bí n bá wá dárúkọ gbogbo yín pátá, ẹ má fi ṣèbínú. Kò sí bí a ṣe fẹ́ máa ṣètò tá máa dárúkọ gbogbo èèyàn. Àwọn tá à ń dárúkọ náà tẹ́ bá ń gbọ́ ní gbogbo ìgbà, kò ń ṣe pé wọ́n ń fún wa ní kankan la fi ń dárúkọ wọn. Gbogbo wa pátá ni mo kí o. Mo fi fìlà mi mo ṣí fún gbogbo yín. Wọ́n ní wọ́n ṣí fìlà fórí adé. Nígbà tí mo ti ṣí fìlà fún gbogbo ọmọ Yorùbá, má confuse.
Koiki kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Odùduwà ni wá. Mo ní gbogbo yẹn ẹ má wà confused. Our objective, ẹ wo àkọlé ètò tá gbé síta ní ọ̀sán yìí. Àìtí gba country wa, àìtí di ìlú, àìtí gba orílẹ̀-èdè, àìtí di independent Yorùbá country, independent Odùduwà republic, whatever tí ẹ bá fẹ́ pè, á jẹ́ pé iṣẹ́ wọ̀ tí dánmọ́rán, àìtí parí iṣẹ́ yẹn. Tá a bá dẹ̀ parí iṣẹ́, kí wá ni a fẹ́ máa celebrate, kí wá la fẹ́ máa bára wa jà fún, nígbà tó jẹ́ pé in tí a torí ẹ̀ ta fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àìtẹ́ tí ìbẹ̀rẹ̀ torí pé ó dijọ́ tí wọ́n bá declare ilẹ̀ Oòduà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nígbà yẹn la lè máa jókòó pé orúkọ wo gan ló yẹ wá ká pera wa, àti pé irú ọ̀nà wo ló yẹ ká gbà ká fi ṣèjọba tó máa tẹ́ wa lọ́rùn. Béèyàn kan bá ń sọ fún ẹ lẹ́ni pé Nàìjíríà máa ṣiṣẹ́, mo ní tutù ẹ̀dànù Nàìjíríà ò lè ṣiṣẹ́. Mò ń bọ̀ níbẹ̀ torí pé ètò tèmi, ètò àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ibi tí a ti rìn sí. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dami, ẹkùn ọkọ̀ Fúlàní, general actor, ẹni tí ó bá jáde ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa ní Ìgbòho ló ń lọ yẹn, ẹ bá máa kí. Òun ló gbé mi dìde, ló ní ká wá dúpẹ́ fún gbogbo kábíyèsí pátápátá, pé mo dẹ̀ gbọ́dọ̀ yọ ẹnì kankan sílẹ̀, pé gbogbo ibi tí a ti rìn sí, pé kí n tó tálì gbogbo ẹ̀ pátá níbi tá a bá ṣẹ́ délé ní ká dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tá a bá tún rí àwọn ìrìn àjò tó kù náà, a tún máa áàdì mọ́. Mo kí gbogbo àwọn ọmọ iléeṣẹ́ Koikimedia torí pé iṣẹ́ yóò ṣe dá ṣe. Mo kí àwọn management tí ẹ̀ kí ń rí tó ń ṣiṣẹ́ lẹ́yìn, tí wọ́n ń vẹ́tẹ̀, tí wọ́n ń wo gbogbo audio. Ṣáwọn ọmọ yẹn sáré tó pọ̀ jù, ẹ sọ fún ọ kí wọ́n ní mọ́tò yẹn kó má sáré torí a fẹ́ accident. Mo kí màmá tó bí mi lọ́mọ torí pé bíyàn bá nírú ìyá tí ó bí mi lọ́mọ tí ó fà mí sílẹ̀ pé ká máa bá ìrìn àjò yìí lọ, ọ̀pọ̀lọpọ̀ màmá náà ló tún bí mi. Gbogbo ẹ̀yin màmá ẹ̀ náà ni mò ń kí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo wá kẹ́yìn àbúrò mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi. Mo ní èmi ni the last man standing, nítorí pé bí gbogbo nǹkan bá ń lọ wúrúwúrúwúrúwúrú, ó jẹ́ ká máa rántí pé ibi tá à ń lọ gangan ni àìtí débẹ̀. Ìyẹn gan ni àwọn Fúlàní a máa fi dunnú pé oògùn àwọn ti mú wa, àwọn tó ń fà ó ti ń ṣiṣẹ́ lé wa lórí. Kò ṣiṣẹ́ lé mi lórí o, má wàá jẹ́ kó ṣiṣẹ́ lé wọ lórí, nítorí pé our objective, our aims, ìlú ta fẹ́ gbà àìtí gbà. Ó dìgbà tá a bá gba ìlú yẹn kúrò lọ́wọ́ àwọn Fúlàní, àwọn jẹgúnjẹran tó ń pera wọn lólóṣèlú, àtàwọn tí wọ́n fẹ́ ń tà ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìgbà yẹn la lè máa dúpẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ má jẹ́ kí nǹkan kan kó bà yín nínú jẹ́. Ẹ má jẹ́ kí nǹkan kan kó jẹ́ kẹ́mi yín gbé sókè. Wọ́n ní lálá tó lọ sókè, àbí ṣé mo gbà á? Òun náà ló máa padà wá sílẹ̀. Olóyè Ìgbòho ní òrùn yìí, òrùn tó ń tàn yìí, ìbòjì rò pé òun lè sápamọ́, nígbà tó òrùn bá dé, òrùn á gba gbogbo ẹ̀. Àwa la máa ṣe kí ni? Àwa la ní sí àgbẹ̀yìn. Olóyè ò sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́, bẹ́ẹ̀ kò sọ pé òun ò ṣe Odùduwà nation mọ́. Ká kọ́kọ́ clarify yẹn fáwọn tó ń béèrè pé ṣé olóyè Adéyẹmọ ṣé ó ṣì wà lórí ìrìn àjò yìí, àbó ti ṣe kí ni, àbó ti kúrò lórí ẹ̀. I can speak as a spokesman, not just a spokesman, gẹ́gẹ́ bí àbúrò sí ẹ̀gbọ́n, torí èmi a máa jẹ́ bí àbúrò sí olóyè. Mo dẹ̀ sọ pé gbogbo ibi tó bá ń lọ ni màá máa tẹ̀lé, torí pé kí ni, a gbọ́dọ̀ fi sílẹ̀. Mo ní kó lọ dúró, kó fọkànbalẹ̀. Tó bá ń sọ̀rọ̀ mídíà, kábíyèsí náà ti sọ, àwọn kábíyèsí wa méjèèjì mo ṣí fìlà fún láti Ọ̀ọ̀ni títí dé Aláàfin. Wọ́n ní ẹ má introduce Kóìkì sí wa. Kóìkì làwa máa ń gbọ́ tá bá fẹ́ lọ sùn. Mo mọ̀ adìyẹn mọ́ ni o, bí kábíyèsí méjèèjì bá fẹ́ lọ sùn, wá ní olórí ẹ bá ń gbé sọ́dọ̀ Koikimedia. Ẹ jẹ́ ń gbọ́n tí Kóìkì fẹ́ sọ, torí pé Kóìkì ló ń ṣí ọkàn àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà,
ó ti tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ṣé ká máa pè ní méjèèjì bọ́ a lè yọ Yorùbá nation kúrò torí pé n tí bàbá wa alànà sì ń pè nìyẹn a lè yọ kúrò. Àwọn bá wa méjèèjì àti gbogbo àwọn kábíyèsí tó kù gbogbo wọn lọ ní tẹlifíṣàn tó lọ gbé YouTube sínú ẹ̀ pé ẹ bá mi máa jù sọ́dọ̀ Koikimedia torí pé òun ló máa gbé wa káàkiri gbogbo ibi tá a fẹ́ lọ. Picture tẹ́ bá wá rí nínú graphics yẹn gbogbo picture pátá àti yọ kúrò. Àwọn kan tẹ ní Koiki kámẹ́rà ṣe wá dàbí tó di labúlabú báyìí ní bínú sí mi ní ẹmọ pé bàbá Ìjẹ̀bú kí làwa dá mọ̀ káṣà ti tẹ̀ ká yá àti dúpẹ́ pé àwọn management ti wá bínú tán wọ́n ní a gbọ́dọ̀ sọ fáwọn ọmọ Oòduà kan tún bá wa ra ètò máa dájú eléyìí lọ màá wá lọ sí class wá lọ train mi. Mo dúpẹ́ fẹ́yìn photographer tẹ́ ń pè mí pé àwọn picture ẹ̀ ṣe blur báyìí kò ń ṣẹjọ́ mi ìyẹn la ṣe ní ẹ support wa à ń bọ̀ níbẹ̀. Mo kí gbogbo alẹ́ kan sí farabalẹ̀ má sá lọ torí pé ètò tèmi kò ń ṣe ètò tá a máa kánjú. Ọba 16 ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ màá dẹ̀ máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan bàbá wa ṣe ń pè wọ́n yẹn ẹ máa bá mi sọ pé kábíyèsí o ẹ máa ní kábíyèsí o àbí ẹ ní kábíyèsí o. Bàbá ṣe ń dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan a máa bẹ̀rẹ̀ níbi tí a ti kọ́kọ́ lọ títí débi tá a dé gbẹ̀yìn. Tẹ́ bá mọ̀ bí ta ló kọ́kọ́ mọ̀ bí ta kọ́kọ́ lọ ta ló lè sọ ọjọ́ ta lọ síbi ta kọ́kọ́ lọ ẹ má jíwèé wò ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ta ló mọ ọ̀dọ̀ ọba ta kọ́kọ́ lọ àti pé ọjọ́ wo la lọ síbẹ̀ ní kíákíá ta ló mọ̀ kò sẹ́ tó mọ̀ ṣé ká tẹ̀síwájú ṣé ká máa tẹ̀síwájú lọ àbárẹ́ tó mọ̀ ta ló mọ̀ tó Ọlákúnlé ní ọ̀dọ̀ bàbá wa pé tán a lè fún yín pé tán ìyẹn lè máa pe ọba bẹ́ẹ̀ yẹn máa pè wọ́n tán délẹ̀ ni ẹ ti gba díẹ̀ nínú ẹ̀. Ta ló mọ̀ kó wá sọ kíákíá ta ló mọ̀ ẹ̀yin náà pé tán ẹ kò ní Aláàfin of Ọ̀yọ́ Aláàfin of Ọ̀yọ́ pé méjì lóòótọ́ ó lórúkọ ta ló mọ̀ ká tún fún yín opportunity díẹ̀ sí kí ni ilé tí wọ́n ń gbé wáyé ká yọ ẹ́ kúrò torí àfẹ́ tó máa wá dà wá láàmú níbí báyìí gbogbo ẹni tó bá máa dà wá láàmú Ọlọ́run á dá yín láàmú torí àfẹ́ ìdààmú níbí báyìí ibà yóò kì í ṣe ibi tí wọ́n ti ń dààmú èèyàn. Ta ló mọ̀ kó wá sọ ẹsẹ̀ gbé tán délẹ̀ ni wọ́n náà dọ̀ bàbá wa Ọ̀wọ́adé Aláàfin of Ọ̀yọ́ èmi á wá bá yín parí ẹ̀. Àwọn ní nọ́mbà 46 Aláàfin ti tèní nílùú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Ta ló mọ ọ̀dọ̀ bá ta lọ gbẹ̀yìn mo mọ̀ pé yàn á mix mọ́ yín lọ́wọ́ Ọba 16 láti dé ọ̀dọ̀ wọn. Ta ló mọ bí ta lọ gbẹ̀yìn kódà fún wa TV òun ló wá gbà tán ó ní a lọ sọ́dọ̀ kábíyèsí ní on the 22nd of July Aláàfin of Ọ̀yọ́ Imperial Majesty ó yàtọ̀ sí His Royal Majesty èmi náà mọ̀ tẹ́lẹ̀ ta ló mọ bí ta lọ gbẹ̀yìn èmi gan máa èmi gan máa ti gbàgbé tán pé ọdọọdọ ọba kan ní Benin Republic ẹ ṣe gan ni mo ti gbàgbé tán Ọlọ́run má jẹ́ ká gbàgbé ọba gidi mo gbọ́dọ̀ lọ mórúkọ wọn jáde wọ́n ní ọba wọn ní ìlú Pòbẹ́ èèyàn kan ní así gangan àwọn eléyìí ò dá kankan mọ̀ follow Koikimedia bẹ́ẹ̀ bá jẹ́ follow Koikimedia ní ẹ mọ̀ bí ta lọ gbẹ̀yìn ọba Pòbẹ́ a gbọ́dọ̀ lọ mú orúkọ wọn jáde dáadáa torí pé wọ́n ní orúkọ gbogbo àwọn ọba ta lọ pátá ló ní orúkọ. So while I'm going to get that ìtorí èmi náà kọ sílẹ̀ àwọn ló máa jẹ́ nọ́mbà 17 kódà mo gbọ́dọ̀ tètè sọ fáwọn staff mi tó fi ṣe audio jáde pé tẹ́ ẹ̀ bá fẹ́ dá ìjà sílẹ̀ ọba 17 láti dọ́dọ̀ wọn ìlú Pòbẹ́ ní Benin Republic ni mo tẹ̀lé olóyè ni wọ́n lọ kí ìkànnà àwọn ọba náà níbẹ̀ gbogbo wọn náà ni a máa kí dáadáa la máa dárúkọ bí ẹ ṣe wọlé lẹ́ẹ̀kan sí ẹ bá wa pín ètò eléyìí ò ń ṣe ibi tí ẹ ti máa rí fracas à ń ṣe fracas níbí báyìí torí iṣẹ́ tí mo gbé dání ó pọ̀ ju fracas lọ tẹ bá wá fracas tẹ̀ ń wábi tí wọ́n ti fẹ́ dá rúdurùdu sílẹ̀ tẹ̀ ń wábi tí ẹ ti fẹ́ gbọ́ àṣírí àkínsọ àṣírí níbí báyìí self-determination is an inalienable right tẹ bá ń wábi tí wọ́n dàgbẹ̀gìrì síta tó ń wọ ewédú lé lórí ìbí báyìí kọ́ ni bó tó bá ń wábi tí o fẹ́ mọ níbo nìrìn àjò yìí dé níbo ló ń lọ wàá bá níbí báyìí
bẹ́ẹ̀ ni a ti rí ọba náà ìyẹn Pàlásì Royal de Pobẹ̀, the Royal Majesty Ẹlẹ́ṣì Camille, níbẹ̀ ni a lọ last. Ìyẹn a máa pè ní èdè Faransé ló fi kọ́, ẹ mọ̀ pé àwọn ọmọ kóòtù òjìrè ló pọ̀ níbẹ̀, bọ̀ nígbà tí àwọn òyìnbó, àwọn amúlùmálà tó ti dá gbogbo ẹ̀rú, wọ́n ti yọ èdè Yorùbá kúrò tó pọ̀ jù ní Benin Republic, but wọ́n sì ń sọ èdè náà dáadáa, torí pé nígbà tá a dọ́dọ̀ kábíyèsí tìlú Pòbẹ́, bàbá ṣe dáadáa, bàbá sọ àwọn ìtàn oríṣiríṣi náà fún wa lọ́hùn-ún, gbogbo àwọn ọbẹ̀ yẹn náà ni ó sì wọn àwọn iléeṣẹ́ wa, gbogbo ibi tá lọ pé ká tó padà lọ, àwọn ọmọ wa wá ní bàbá wa Kóìkì, ẹ̀yin náà lẹ lè bá wa sọ fún gbogbo àwọn ọmọ kóòtù òjìrè pé kó ṣàánú iléeṣẹ́ yìí, kó bá wa ra bọ́ọ̀sì, àwọn ọmọ yìí ní kí n bẹ̀yìn àwọn staff mi ká tó máa tẹ̀síwájú, wọ́n ní kí n bẹ̀yìn pé kẹjọ àwọn nídìí bíi 16-18 seater tó máa gbà wọ́n dáadáa tá bá ń rìnrìn àjò, torí pé ìrìn àjò sì pọ̀ lẹ́sẹ̀. Yorùbá nation, Odùduwà republic, ilẹ̀ kóòtù òjìrè àìtí ìgbà officially, it is still Nigeria. Tinubu ìyẹn president ṣẹ̀dí láti Brazil, ó lọ Japan, ó lọ káàkiri, so àwọn ọmọ wa a máa sọ yẹn náà láàrin ètò tèmi, bí a máa ṣe fundraising ní, bí àyàn kan ló máa rà fún wa ní, bí àyàn méjì ní, in tí kò gbọdọ̀ pẹ́ ni, torí pé gbogbo àwọn ìgbésẹ̀ tẹ rí táwọn ọmọ ìfìrìnrìn àjò 16 yìí, ọpẹ́lọpẹ́ Elédùmarè, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, níwọ̀nba a manage ni, kò dẹ̀ dá kírú iléeṣẹ́ báyìí wà kí a máa struggle when it comes to transportation, àfi tó bá jẹ́ pé gbogbo táwọn ọmọ yẹn ń ṣe kò tẹ́yìn lọ́rùn, èyí tó bá wá tẹ́yìn lọ́rùn nínú ẹ̀, ẹ jẹ́ ká mọ̀, so that kí a lè adjust ẹ̀ lé lórí, but without a very good vehicle, it will be very difficult fáwọn staff wa láti máa travel from point A to point B. Ọjọ́ mẹ́rin ni wọ́n lò ní Àkúrẹ́, kò jẹ́ kó lò tó yẹn rárá, mọ́tò tó gbé lọ ló break down, gbogbo wa náà la mọ stress tó máa involve, but mo bẹ̀ wá, mo rọ̀ wá, iléeṣẹ́ yìí ó nídìí ìrànlọ́wọ́ yín tó pọ̀. Now let's kickstart one at a time. Ẹ̀yin staff wa tí ẹ bá ń gbọ́ wa, ẹ bá wa pín gbogbo ètò yìí kó káàkiri gbogbo ibi tó yẹ kó dé ní gbogbo platforms. Àkọ́kọ́ lọ báyìí, àkọ́kọ́ lọ kí ẹni tó jẹ́ aṣojú movement tàgbé dání, torí gbogbo nǹkan ló ní aṣíwájú, gbogbo nǹkan dẹ̀ ló ní ẹni tó ń darí ẹ̀, tó máa wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn subordinate lóríṣiríṣi. Tálẹ́ni tá à ń sọ yìí, àwọn náà ni bàbá tí gbogbo wa gbà fún, àṣeyèméjì pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀mí yín kó lọ báyìí, in tí a gbé dání, in tí ó wà lábẹ́ òfin àgbáyé ni, tí Nàìjíríà dẹ̀ fọwọ́ sí under the United Nations, tí Nàìjíríà jẹ́ member. Mo sọ pé bàbá tá à ń sọ yìí, bàbá tó wo àná, tó wo èní, tó ń wo ọ̀la, tó mọ̀ pé ìjà tá à ń jà yìí kò yí ọ̀pọ̀lọpọ̀, kódà ẹlòmíì tẹ́ rò pé bóyá torí tara wa la ṣe ń ṣe, ẹlòmíì tẹ́ rò pé bóyá torí kọ́ba àmọ̀ wá. Mo lọ bẹ́ẹ̀, mo kí the emeritus Professor Adebanji Akintoye, one people, one language, one culture. Má get confused about it. Ẹ̀yà kan, èdè kan, ìyíkíyìí tó bá fẹ́ pé ìntọ́ bá ń ṣe lọ́yọ̀ọ́ náà ni wá máa ṣe nílé Ifẹ̀, ìntọ́ bá ń ṣe nílé Ifẹ̀ ni wá ṣe lẹ́kìtì. O lè lọ sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ilẹ̀ kóòtù òjìrè, kò sọ Ìgbò kan gbọ́ dáadáa. Bó bá sì ń sọ Èkìtì níjẹ̀bú, àṣìgbọ́n tó ń sọ, ìta ṣe ń pè ní àwa elédè kan nìyẹn. Mo kí the emeritus Professor Adebanji Akintoye. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìwé tí bàbá kọ yìí, bàbá ò ṣe mistake lórí ẹ̀. The Yoruba people, profile of the foremost black nation. S. Adebanji Akintoye. Is a privilege that I have a copy. Mo dúpẹ́ fún ẹni tó bá mi sanwó ẹ̀, torí wọ́ra fèmí náà ni kò ń ṣọ̀fẹ́. Kákọ̀ ka díẹ̀ kékeré
nípa bàbá wa yìí torí ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí iléeṣẹ́ tiwa is not going to get entangled pẹ̀lú gbogbo tó ń lọ ibi táwa fi sí ni pé a country must emerge out of Nigeria quickly very soon torí pé bí a bá jáde kúrò ní Nigeria ìyà tó máa jẹ wá after the next 5 years òun ló ń lọ lọ́nkàn yẹn you should be worried I should be worried ó jẹ́ kí gbogbo wa máa ronú tá a bá jáde in the next 5 years and I'm using in the next 5 years kò jẹ́ kó tó bẹ́ẹ̀ we are likely to be in a serious mess fún àwọn tí wọ́n sọ pé second term òun ni bàbá yìí ṣe máa wá ṣe gbogbo tó yẹ kó ṣe we can leave Nigeria now there's nothing wrong in it àwa kọ́ la máa kọ́kọ́ pín USSR was dissolved Yugoslavia was dissolved ó wá depend on èyí tí ẹ bá fẹ́ múnú méjèèjì ìkan wà dissolved peacefully wá tí kan wà dissolved nígbà tí wọ́n sọ fún àwọn tí wọ́n jẹ́ adarí ibẹ̀ pé kó dissolve ìlú ìwọ̀ dá wọn lóhùn eventually it becomes bloody ní Yugoslavia and that is why we are doing everything possibly best láti make sure pé we are telling everyone that needs to know that our right to self-determination will not come with any intimidation from the local to the federal to the state. In tá à ń ṣe kò ń ṣe terrorism, in tá à ń ṣe kò dàlúrú. So we will not be pushed because we're asking for our right to self-determination. Tí wọ́n bá jẹ́ ọmọ Oòduà, ọmọ Yorùbá, tó bá wá náà nífẹ̀ẹ́ sí, you have your right to say so, but Nigeria was forced on every single one of us. And it is now time that we dissolve this fraudulent 1914 amalgamation union. Kolukaluku lọ secure body. I believe that is not too much. Professor Stephen Adebanji Akitoye is an eminent African scholar, academic, and author from Nigeria, a leading African historian with famous work in the history of Yoruba people of the southwestern Nigeria in West Africa. After a BA honor degree at the London University and a PhD in African history at the University of Ibadan, he started his university teaching career in African history at Obafemi Awolowo University, Ile-Ife, Nigeria, where he became a professor and a director of Institute of African Studies. In the United States, he has taught African history at the University of South Florida, Tampa, Florida, and Eastern University, St. David, Pennsylvania. His published works include History of the Yoruba People, 2010, Revolution and Power Politics in Yoruba Land, 1840 up to 1890. In 1971, Emergence of Africa Topics in the 20th Century, African History, 1976. 10 Years of University of Ife, 1973. An Outline of Yoruba History, 2016. He has contributed chapters to several books and several articles to leading scholar journals. For years, he has written weekly columns for 2 of Nigeria national newspaper. Professor Akitoye, as at the time was 80, is now in his 90. But he still plays active role as an elder statesman and intellectual leader in the promotion of rational federalism for the, I'll leave the rest like that. Beyond the confinement of African continent, Yoruba civilization has played a very significant role in the expansion and establishment of Black Africa presence. This book draws our attention to the palpable influence of Yoruba religion, philosophy, politics, economics, dress and fashion, food, music, literature, visual,
verbal, and performing acts in Africa and African diaspora. In the era of the Atlantic slave trade, the Yoruba were few in the slave traffic for the first 250 years. More than that, it is approximately 350 years duration. Eye ọdún tó fi kó àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa, àwọn Britain àtàwọn Europeans. Ìyẹn ni wọ́n wá ń sọ pé ó fẹ́ wọ́n Nigeria. I hope you know what you're saying. But then, there became many in the last 100 years. The Yoruba were thus among the latest arrivals to the slave communities in most parts of the New World. And on the whole, the Yoruba were fewer than many other African nationalities among the totality of enslaved Black African arrivals in the New World. Yet, Yoruba culture, Yoruba contributed far much more than any other African culture to the evolution of the Black century in the New World. In mythology, traditions, folk rock, religion, commerce, travel, language, political culture, art, craft, manufacturer, etc., Yoruba civilizations strongly impacted very many of the people to the east, west, and the north of the Yoruba homeland in West Africa. This book on the Yoruba people and its culture is humbly offered to students, teachers of African studies everywhere, and to the general reader worldwide seeking to understand Africa more succinctly. It is offered in particular to the Yoruba people at home in West Africa, and the very large Yoruba and African diaspora in all parts of the world. While focusing on the Yoruba, this book helped to dispel in a factual and non-polemical manner many of the misconceptions, stereotypes, exaggerated generalizations about the cultural status of all Black peoples of tropical Africa and the root of the Black civilizations of the New World. So why do I then need somebody to come and tell me, I want so this, I want so that? I don't need to listen to any nonsense that is out there, because Professor Adebanji Akintoye, is an historian. He has said so much in his book, in his audio, in his interview, at home, and in the diaspora. So, Kilode Tolukaluku wan confused nípa ibo láti wá, níbo là ń lọ, kíni wá, and all this. Do not get entangled. It is another way láti divert spirit yín kúrò lórí òmìnira tá ń jà fún. Torí òmìnira tá ń jà fún yìí, òun gangan ní the key to remove a lot of problems tó ń ṣẹlẹ̀ ní gbogbo ibi tí à ń pè ní ilẹ̀ kóòtù òjire. Anybody can sit and write anything, but you cannot know more than a man that was with Baba Awolowo throughout his lifetime. Taba sọ̀rọ̀ Baba Awolowo lẹ́ni, ẹ máa point sí Baba Akintoye. So kí wá ní all these tó ń lọ káàkiri gbogbo àgbáyé? Like I said, I don't want to dive into it because I am more focused on the job tí Baba Akintoye gbé dání. In tí Baba Akintoye dẹ̀ gbé dání ni pé kí gbogbo 60 million plus àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjire tá ń gbé ní ibi tó ń pè ní Nàìjíríà lénìí, kí aráyé gbé, kí a gbé nígbé ọ̀rọ̀rùn, ká má máa tọrọ 5,000 naira, ẹ fún mi ní 2,000 bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi send ẹ̀ sórí OPay mi, àwa tó yẹ ká ní millions of money, àwa ń divert. Àbí bẹ́ẹ̀ kọ́, you can see the game. Torí pé wọ́n fẹ́ mú ẹ̀mí yín kúrò ní nǹkan tó ń ṣe wá gangan. Gbogbo yín sọ̀rọ̀ rí lórí, like I said, in tó pàtàkì tó ṣe kókó ni pé 60 million Yoruba people are living in danger. Ìyẹn ló yẹ ká mú dání, ìyẹn ló yẹ kó jẹ́ priority wa, ìyẹn ló yẹ kó jẹ́ nǹkan tí a máa pariwo lé lórí. And not so again
ká béèrè fún freedom for Olóyè Ìgbòho. Lára freedom tá à ń béèrè fún Olóyè Ìgbòho, òun náà ló gbé wa káàkiri àti dé 17 palaces títí dé Benin Republic níbi tí a ti lọ ń ṣe ẹlẹ́ńbẹ̀ yẹn o. Ǹjẹ́ ti gbọ́ kí nìkan náà pé freedom Olóyè Ìgbòho kò tí ì gbà á, wanted ó sì wà lórí ẹ̀, accounted wọ́n ti pa. All these are the reasons tí ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá lára many groups tí wọ́n gbé ìgbésẹ̀ pé lórí ààbò, lórí freedom Ìgbòho, lórí kí Ìgbòho lè jẹni tó lè rìn láàrin ìlú tí ẹ̀rù ò ní máa bà kó lè sùnú ilé ẹ̀ ní Soka. He has not slept in his house in almost 4 years. In tó gbé wa dìde nìyẹn. Ẹgbẹ́ wo lẹgbẹ́ náà? Ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Ṣáwọn nìkan ló wá ṣe? It's not possible. Táwọn bá sọ pé ká jáde, táwọn ẹgbẹ́ tó kù náà bá bá wọn fọwọ́ kun àbẹ́yìn tí ẹjọ́ rìnrìn àjò náà, ṣó lè possible ṣá? Ṣé a lè gbẹ̀yẹ? Ẹgbọ́n tí bàbá wa Ọọ̀ni òrìṣà, ẹgbọ́n tó sọ ní palace, wọ́n lẹ́yìn gangan ní Ìgbòho, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ìgbòho, ẹ̀yin gangan ni wọ́n kí ń rántí ní gbogbo ìgbà. Ìyẹn la ṣe ń kí gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé wa, títí kan driver tí kò láǹfààní àti lè jáde nu mọ́tò torí kò mọ̀gbà tí Ìgbòho máa jáde padà, kó má di pa máa wá driver. Ta ló wa mọ́tò yìí o, ẹ ti blọ́ọ̀kì títí o. Many of such happened during the last 1 month plus tá ti rìnrìn àjò yìí. A wá kí gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Ìgbòho. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ family Ìgbòho. They could have called him and tell him to pull out. Kò sí nǹkan tá máa ṣe sí. Tí ìyá wa méjèèjì, àwọn ìyá wa, àwọn ọmọ wọn, tó bá sọ pé dádì, èyí tẹ́ ṣe tó, wọ́n á ní kinní kan tíyàn ti fi síta, kẹ́ lọ máa jẹjọ́ yẹn, kẹ́lòmí náà tún dìde. But àwọn ìyàwó ò sọ bẹ́ẹ̀. I am privileged to at least lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo ṣáà ń gbọ́ tó bá ń sọ̀rọ̀, tá bá wà ní mọ́tò pé baálé mi o, mò ń fi àdúrà tì yín lọ bẹ́ ṣe ń lọ yìí, ẹ lọ́rí ẹ padà. Wọ́n lè ní bẹ́ ṣe ń lọ yẹn kẹ́ padà sílé, kẹ́ sọ fún Koiki náà kó padà lọ sí London. They have not said so, and that means ká máa ṣe àdúrà fún ìdílé Ìgbòho lójoojúmọ́ tá bá ti ń jí. Kò ń ṣe Ìgbòho nìkan ló jẹ́ ọmọ Oòduà, ọmọ Yorùbá, ọmọ kóòtù òjire. We have 60 million, but they are always one out of many tó máa dìde tán, regardless of whatever it is, regardless of whatever the obstacle in tó ń go through. Òun ló mọ̀. Ṣé ẹni tó pa sílé ẹ̀ ní ká sọ ni? Àbí ológbò tó pa? Ṣé àkáǹtì tó tì ní ká sọ ni? Àbí káì má lè rí movement? Gbogbo wa là ń lọ sí pátì, àìmọye tó máa dé láti abroad, á lọ pátì. Ìgbòho òótọ́ ẹni tó máa wọ agbádá nísìn, tání kí ló ń ṣe níbẹ̀ yẹn jẹ́ bá yín débẹ̀. Torí pé wọ́n wà ní ìlú bàbá ẹ̀ pé wọ́n tẹ̀dí ni. Ṣọ̀daràn ni kò ń ṣọ̀daràn. In tó gbégbésẹ̀ ẹgbẹ́ ìfẹ́lódùn akíkanjú YSDM, like I always say, kò sí nǹkan tí ẹ lè ṣe tí ẹ lè fi ọwọ́ rọ́ YSDM, because the YSDM stand for Yoruba Self-Determination Movement. They have a role. Their role is played as the body. APC náà ní body tiwọn, PDP ní body tiwọn, UN United Nations ní body tiwọn, YSDM ní body tàwa náà. Is a body that represents us. Àwọn ló ń kọ lẹ́tà sí Tinubu, àwọn ló ń gbé ètò jáde. But under YSDM, many groups have the right to operate independently, to operate without anything tó lè fa àbùkù àbí jàmbá sórí ìrìn àjò yìí. And so far, a dúpẹ́ pé gbogbo ẹgbẹ́ tó wà lábẹ́ YSDM, wọ́n ti tako YSDM, wọ́n ti sọ pé táwọn ń ṣe yìí ó yàtọ̀ sí YSDM. Àwọn ẹgbẹ́ mi lè wá o, kọ́nà àwọn òfin tí YSDM ń ṣe, they are likely not to be part of the YSDM. But gbogbo ẹgbẹ́ tó bá wà lábẹ́ YSDM, they have followed what the YSDM want us to do. Kí ni YSDM fẹ́ ká ṣe? Ká lọ promote ilẹ̀ Oòduà, ká lọ promote Yorùbá nation, ká lọ promote self-determination. YSDM ò ní ká lọ máa jà, kò ní ká lọ máa fa sùúrùtù lórí social media. A mọ̀ pé orúkọ Ìgbòho ti di brand. There's no doubt about it. A dúpẹ́ pé bó ṣe láti rí náà nìyẹn.
but the Yoruba self-determination movement, one body for the sovereignty of Yoruba. For Yoruba yabi, money, don't get confused. The focus point is àtẹni tó jẹ́ Odùduwà, àtẹni tó jẹ́ Yorùbá, ìyà ń jẹ gbogbo wa, including myself. Mo mọ ètò ń bọ́ lára tèmi náà. Every one of us are all in danger. Whatever you want to call yourself, you are living in a country that is not likely to work in the next 100 years. We are better off to exit. Káwá pé national conference láàrin ara wa, kò nídìí Ìgbò láàrin ẹ̀, kò nídìí Hausa. Mo ń gbọ́ pé àwọn Hausa celebrate Hausa Day. Mo ń wo lórí Arise TV àti náà ni máa play video níbí báyìí mọ́. Tí àbá ti ń sọ pé àwọn Hausa yìí náà wọ́n tún yàtọ̀ sí Fulani, but Fulani ti ń claim Hausa Fulani. That should be our first key, our first priority. Èmi ò ṣe ọmọ Yorùbá, ọmọ Odùduwà ni mí, ṣé ìyà ń jẹ nínú Nàìjíríà? Ṣé orí iná lò? Ṣé orí identity ẹ lò dáadáa? So why all these who are? Our first focus tí wọ́n fẹ́ ká divert kúrò iṣẹ́ Fúlàní nìyẹn. Fúlàní àti Britain àwọn ló ní ète tó pọ̀ jù láyé yìí. Tẹ́ bá ń gbọ́ ẹni tó ní ète tí Britain bá ń sọ fún ẹ pé gba bíbáyìí, tó bá gbabẹ̀ ó wá já sínú kòtò. Bí Fúlàní náà bá ní kó gba bíbáyìí, ó máa já sínú kòtò. That is the job that they are doing. Láti divert attention wa from the real problem. Kí ni problem yẹn? Ó ní pé a fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà rárá. A fẹ́ abandon Nàìjíríà, but gbogbo wo ò lè máa lọ bá gbogbo àgbáyé sọ̀rọ̀. I have said this many times. A gbọ́dọ̀ ní body. A gbọ́dọ̀ láwọn tó máa jẹ́ the organ. Tí kankan bá ṣẹlẹ̀, a máa pè wọ́n. In tó bá rú wa lójú, a béèrè lọ́wọ́ wọn. Àwọn wo là ń sọ yìí? Àwọn náà ni YSTM. Tó bá gbọ́ wọn rí, òun lẹ ti ń gbọ́ lé ní lẹ́ẹ̀kan sí. Tó ń pè ní Yorùbá. Ṣé nísìn àwa lọ yọ Yorùbá self-determination, a nítorí àwa distracted, àwa lọ fi Odùduwà self-determination movement sí. This is all distraction. Our focus point is to first exit Nigeria. Tàbá kò sígbà téèyàn lè change orúkọ. Mo sọ fún yín pé 2016, I live in the UK for 27 years. When they left the European Union, passport yẹn change lẹ́sẹ̀kẹsẹ̀. A lè change the document tá à ń lò lọ́la nígbà tá a bá gba country wa. A lè change orúkọ. Many countries have switched their name. Turkey tẹ̀ ń wò lẹ́ni nísìnyí kò ń ṣe Turkey mọ́, ó ti di Turkey. Àwọn ṣe máa pè ní Turkey, àwọn ló mọ ìdí tó ṣe tún change orúkọ yẹn. Do not get entangled because you will lose the focus. Ìwọ tẹ́bi ń pa, tó ní ebi ń pa ẹ́, o tún wá ń jàjà orúkọ kan ni mo fẹ́ jẹ́, orúkọ kan ni mo jẹ́. You will be locked in that situation. Let us remain focused so that we can get to our destination as quickly as possible. We unite, we will defeat the Fulanis. Britain ló ń ṣiṣẹ́ behind the scene. Fulani láàrin. Before I came on this live show, èyí tẹ́ bá wà lórí TikTok àti posted, èyí tẹ́ bá wà lórí Facebook àti posted sórí X. Just few hours as I was setting up, àtútù gbọ́ pé wọ́n ti pa èèyàn mẹ́ta ní Kwara. Ṣé ẹni tó pa yẹn nísìnyí tó ń claim èèyàn kan ni mo jẹ́, èèyàn kan ni mo jẹ́, ṣé Fulani dá yín mọ̀? I don't think Fulani recognize whether you are Odùduwà or you're Yoruba. What we need to do first is to secure the borders, which is the reason why Ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá tó gbéra tó dìde under their president tí a mọ̀ sí Gani Alágbàlá. Èmi àti ẹ̀gbọ́n mi á máa jà dáadáa, àdé máa parí ẹ̀. Mo lọ mú picture ẹ̀gbọ́n mi tí a jọ yà nígbà tó wálé. Àwọn èèyàn tí ń wálé lórí ìrìn àjò yìí tó ń ná owó ṣìgìdì. This was 2021. Ni mo kọ́kọ́ láǹfààní pé a máa jọ ríra sójú báyìí, èmi àti Gani Alágbàlá ẹ̀gbọ́n mi dáadáa. That was in Soka ní Ìbàdàn. Kẹlẹ̀ wo how many years ago is that? Gbogbo àná la ṣe wà lórí ìrìn àjò yìí. Adúpẹ́ fọ́ba Elédùmarè. Kódà wọ́n ní name doesn't matter. Àwọn tó mọ̀ nípa ẹ̀ wọ́n ní Netherlands have two names. Wọ́n pera wọn ní Holland. Ìwọ́dẹ̀ máa wo football Holland àbí wọ́n lọ tún pera wọn ní Netherlands. Èmi ò gbé bẹ́ẹ̀ rí. Àwọn tó mọ̀ nípa ẹ̀ ló ń sọ fún mi lórí screen tí mo ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn òdú tó bá tún jẹ́ bẹ́ẹ̀ bá máa fi sórí comment section ẹ jọ̀ọ́.
Today, a lot of our people don't understand that the Fulani agenda is to distract you from the real problem. Rí mọ́tò fi jáde, mọ́tò tó wà náà ó ń já ní ṣòkòtò, wọ́n ń disturb ẹ lójú títì, ìyẹn ni kó jẹ́ priority wa. Do not get entangled. Yes, we are living in an era of social media. Many videos were sent to me, I deleted, I don't have to listen to it because my time is very, very important. Nílùú òyìnbó a máa sọ pé aago la fi ń ṣiṣẹ́. Ó bá ṣiṣẹ́ nílùú òyìnbó after tó bá ti parí period tó fi ń ṣiṣẹ́ ní 9 hours. Tó bá tún máa lò ẹ́ fún another 30 minutes, ẹ gbọ́dọ̀ negotiate bó máa sanwó. Don't be entangled with all these. Name can be changed at any time. Ibì kan ọ̀dẹ̀ ní jura wọn lọ. Kò sọ́gbọ́n ẹ̀ pé ibì kan máa wá jura wọn lọ àbí ibì kan máa wá superior jura wọn lọ. Do not get entangled with that. This is your only platform where you can get that kind of narrative. I am telling you, I have lived with the West in the European, British, English for 27 years. And I know what they can play. Gbogbo game tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Sìntẹ́rì, it is the game of the Britain. Britain ló wà behind there. Wọ́n kàn lo Fulani as the front. Britain ni ó wà behind obstacle Nigeria. I can say it to the face of the king. Ẹ̀rù bà mí, ìyẹn king tí wọ́n ní mo sọ. Àyà mi ò já láti sọ fún King Charles pé ẹ̀yin lẹ wà behind it. Tẹ́ ẹ bá dẹ̀ resolve problem yìí, Ọlọ́run má jẹ́ kó dà lẹ́yìn lórí. Britain is number one enemy gbogbo ọmọ Oòduà, ọmọ Yorùbá, whatever you want to call it. Britain ni àwọn ni wọ́n ṣekú ṣẹyẹ tó wà lábẹ́. I have lived there for 27 years. I have no reason to be scared. Ìtì bá fẹ́ gbé mo ti gbé níbẹ̀, mo ti enjoy life. Mo fi tó kù kí n gbé lọ́yọ̀ọ́, kí n gbé nífẹ̀ẹ́, kí n gbé lẹ́kìtì, ó tẹ́ mi lọ́rùn. Kódà mo fẹ́ máa lọ gbé pẹ̀lú àwọn ìyá mi ní Ìbàràpá lókè ọ̀hún lọ́hùn. Don't get entangled because Britain tẹ̀ ń rí yẹn. Britain tẹ̀ ń rí yẹn. Èmi gan ọmọ Britain mo kàn sọ ni. Àwọn Awólọ́wọ̀ deal pẹ̀lú Britain, but Britain deal pẹ̀lú gbogbo wọn. Awólọ́wọ̀ bàbá wa, wọ́n deal pẹ̀lú àwọn Britain. Báwo ló ṣe deal pẹ̀lú wọn? Wọ́n mọ̀ pé àwọn wà intelligent jù wọ́n lọ. Wọ́n wá lo Fúlàní, wọ́n lo ète, wọ́n lo Ìgbò náà, wọ́n lo oríṣiríṣi ẹ̀yà. Britain is the obstacle to gbogbo problem tá à ń face ní gbogbo tó ń pè ní ilẹ̀ Oòduà ni o, ilẹ̀ Yorùbá ni o. Britain ni àwọn ló change, àwọn ló dọwọ́rú. So when some of you are on the social media, tẹ́ wá ń bára yín jà, ẹ̀yin tẹ́ máa bèrè ní pé kí ló dé tí Britain kó wa pọ̀ mọ́ àwọn ẹranko? That should be our priority. But mo fẹ́ make sure pé within the next hour tó kù, mo fẹ́ fi kí àwọn ọba ni, and I only have 12 minutes. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé. I live with them. I'm still living with them. Tó bá wù wọ́n kàn ní kí n má wọlé mọ́, problem tí wọ́n nìyẹn. Ilẹ̀ Oòduà tẹ́ mi lọ́rùn. I can live anywhere in Yoruba land. I can live anywhere within the Southwest. I am more peaceful. Orípójú mi ń dán. Mo wà ní Africa, mo fresh. Lóòótọ́ owó ilé wà lọ́hùn, gbogbo gbèsè wà lọ́hùn. But I am still happy. I am more happy living on the ground here than living there. And I'm saying it without anything in my heart. Inú mi ń dùn pé mo wà ní sàlẹ̀ báyìí ju pé kí n wà lókè lọ. Yes, mo miss àwọn ọmọ Oòduà. They have British passport. Tí bá rówó ni màá ní kọ́ tí wá kí mi náà. Owó tó so ní ọ̀nì. Ìgbà mélòó ló máa fi dé? Within 10 hours, à ń bọ̀sibọ́sí tó bá wọ direct flight. Wọ́n wá bá mi ní Nàìjíríà bí báyìí. Bó dẹ̀ jẹ́ ẹbí kan láti máa lọ pàdé. But the fact remains that 60 million of my people are living in poverty. Ìyẹn gangan ni priority máa tiẹ̀. 60 million in tí Ìgbòho ń jà fún nìyẹn. In tí Bàbá Akíntóyè ń jà fún nìyẹn. This is our problem. Kò ń ṣe ìgbàgbàgbà tọ́lúkàlùkù sọ. Ìgbòho is a brand. Gbogbo tẹ̀dẹ̀ ń sọ pátá kò sí tó gbọ́n nínú ẹ̀. Ìgbòho kì í ṣọmọ kékeré. But like I said, ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ àti àwọn ìyàwó ẹ̀ pé wọ́n wà against tó gbé dání. They could have said so, nothing anybody can do. But the first thing is we must gain his freedom. Ó gbọ́dọ̀ gba freedom ẹ̀ because àwọn tó ń ṣe ju Ìgbòho lọ tó ń ṣe terrorism wọ́n ń gbé nínú Nàìjíríà. There is no reason why Ìgbòho should be living outside the country. We must do everything. Àwọn kan tẹ́ sọ pé ibi tẹ́ ti ṣe dé yẹn àwọn ọba no gbogbo ọba tá bá lè lọ visit la máa débẹ̀. Owó ló máa jẹ kò ní jàgbàdo ni. Ẹni tó bá máa tẹ̀lé wa ló máa tẹ̀lé wa. Gbogbo ọba tá bá lè dé la máa dé. But ibẹ̀ náà la máa need the resources. Ìgbòho tí wá sí Kogi kò tí lọ sí Kwara. Ìfẹ́ lọ́dún ò lè gbé gbogbo responsibility yẹn. This is where you diaspora needs to come in. Ibi tí gbogbo àmà ti dìde nìyẹn.
This is the time to prove that we are in love with Igboho. This is the time to prove it beyond reasonable doubt. Kò ṣe time la máa yúnra a fẹ́ náwó. O lè kọ́lé kankan sínú Nàìjíríà nísìnyí kò ní safety. No matter where you are. Àtẹ̀dúpẹ́ pé wọ́n rí pẹ́lá tó ń ṣe streaming ọmọ kékeré yẹn. Hey, imagine it could have been taken away. Aago mẹ́rin lèmi jí ni mo rí story yẹn. Pé wọ́n ti wá pẹ́lá o for 3 hours. Àmọ́ bí tó wà irú ló fowó nìyẹn. Ilé ẹni ẹran sápá ẹfẹ kọ́lé, ẹfẹ ralé síbi tí kò sí security. I wish you all understand that this is not the time ká máa yún owó. This is the time to pump the money ká lè tètè exit. Torí Tinubu ò ní kówó fún wa. Àwọn olóṣèlú ò ní kówó fún yín. They're all interested in Nigeria, which is British created country. And we need to stop them in every way we can stop them. Tó bá máa dìjà, kó dìjà. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè ló máa yè. But for now, we will continue in the dialogue and the peaceful way. But pé kò ní dìjà yẹn, ẹ̀tútù ẹ̀dànù, ìjà ṣì ń bọ̀. Ìgbà tíjà yẹn máa dé láàmú ni. I have said it and I still remain on that. Now, let's quickly come back. Mo kí Gani Alágbàlá lẹ́ẹ̀kan sí mo ní mo rí picture mo á send ẹ̀ sí wọn pé ṣé rántí picture yìí ẹ̀gbọ́n mi nígbà tẹ́ wálé ní 2021 that was in Soka. Mo lọ bẹ́ẹ̀ mo kí the vice president ìyá dáadáa ìyá alálùbáríkà Kentos àwọn ni wọ́n dìde tí wọ́n lọ ṣe aṣojú olóyè ní ọ̀dọ̀ kan náà wọ́n bá wa ní ọ̀dọ̀ Aláké of Egbaland gbogbo ibẹ̀ náà la máa dé. Mo lọ bẹ́ẹ̀ mo kí Aja Queen Ara mo kí wọn dáadáa mo kí Evangelist Tóyìn Àṣùbíàró mo kí mọ́mì wa Tóyìn Ọláoyè mo kí mọ́mì Ellen mo ní wá lè má dárúkọ ká má dárúkọ ìyá Jagun gbogbo ìgbà tá a bá ń jáde at 70 plus ìyá yìí wọ́n tún wọ ṣòkòtò ìyá yẹ ẹ̀ẹ́dẹ́ dàgbà ní mọ́mì wọ́n ní ibi tẹ́ bá ń lọ lẹ́ ń lọ àwọn lè fi sílẹ̀ gbogbo yín náà la máa tẹ̀lé ẹ bá mi kí Ajagun dáadáa ìyá lálùbáríkà kọ́lọ́jà rí wọn pẹ́ mo kí sísítà mi èmi a máa ní comrade mi ọkùnrin bí obìnrin comrade Ṣọlá kò gbọdọ̀ kú mo kí dáadáa mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin ìyá wa láì yọ ẹnì kankan sílẹ̀ bá dárúkọ yín bá dárúkọ yín ọba Elédùmarè mọ̀ yín mo ní bí mo dárúkọ yín bí mo dárúkọ yín ọba Elédùmarè ó mọ̀ yín àtẹni tó ń ṣe ní kọ̀rọ̀ àtẹni tó ń ṣe ní gbangba gbogbo ẹ̀yin tẹ́ ń fi àdúrà ránṣẹ́ lójoojúmọ́ ẹ̀yin tẹ́ ń ṣàìsùn ní mùsùlùmí ni kìrìsìtẹ́nì ni oníṣẹ̀ṣe ni gbogbo yín pátá ni mò ń kí láì yọ ẹnìkankan sílẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ mo kí àwọn Iron Lady mo kí dáadáa ẹ̀kọ́ àdúrótì mo mọ̀ pé ẹ̀ ní resources ó yẹ kẹ́ máa ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn lọ gbogbo ẹ̀ náà là ń lack tá a bá ti gbalẹ̀ wa bó jẹ́ góòlù tó bá ń tà lọ́ṣun náà la bá máa tà ní a máa fi tọ́jú gbogbo ara wa ìyẹn lọ ṣe fẹ́ ká gba yóò lẹ́yìn Oòduà wọ́n mọ̀ pé tá a bá ti gbalẹ̀ yẹn gbogbo resources tí àwọn olè jẹgújẹrẹ tó gbé dání sọ́wọ́ tó fi ń ṣọlá á tó gbogbo wa lò mo kí yín lẹ́ẹ̀kan sí i mo kí gbogbo ẹ̀yin bàbá wa torí ẹ̀yin olórí adé ẹ̀yin bàbá wa nínú ilé mo kí yín mo kí bàbá wa àwòrò ṣàṣà mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo coordinators pátá ní gbogbo club gbogbo platforms tí olúkálùkù yín wà gbogbo yín ni mo kí o mo wá kí gbogbo state tí gbogbo wa ti ń dìde torí kò easy kíyàn gbéra láti state ẹ̀ kó náà lọ síbì kan anything can happen ìlú burúkú ní Nàìjíríà ìlú tí kò nítọ́jú fẹ́ni kankan mo wá kí ẹ̀yin diaspora tẹ́jẹ́ bíi backbone gbogbo àná la máa sọ pé àwọn Israel ní backbone àwọn ọmọ wọn nígbà tí wọ́n ń jàjàgbara tiwọn náà ẹ̀yin ni torí pé tá bá wo dọ́là lẹ́nìí tẹ́ bá sẹ́ni $10 sí wa ó lè tó máa fi multiply lówó òfò tó ń pè ní náírà yẹn mo kí Bishop Adesina mo kí àwọn Yonkan mo kí Reverend Paul mo láǹfààní àti rí wọn after many years àti pàdé ní sílẹ̀ méjì pàdé lọ́dọ̀ bàbá wa lọ́wọ́ àtúpàdé ní Ilé Ifẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ quietly tẹ́ẹ̀ní mọ̀ rárá mo kí gbogbo wọn mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò látàgége dé Bàrígà mo kí Àwòrò Ṣàṣà mo kí Àwòrò mo kí gbogbo groups mélòó la fi dárúkọ I'm just trying to catch as much as possible mo kí General Trustina mo lọ bẹ́ẹ̀ mo kí Omeyo mo wá kí Prophet Ológun Olúwa mo kí Mega Rally mo kí Mega Rally èèyàn ni wọ́n mo kí Mega Rally mo kí Mega Rally dáadáa ẹ kú ìnáwó gbogbo gbà torí àwọn kan wà á máa fà yín lọ́rùn tá bá ti get stop gbọ́dọ̀ get stop níbi tá dé nísìn mo wá kí gbogbo àwọn media látòrí world media
bẹ́ẹ̀ rí mi ní world media mo ṣe wà lára wọn. I just remain independent torí àwọn ọ̀rọ̀ kan wà tẹ́mi máa ń sọ tó lè má gbà tí wọ́n lọ ìyẹn mo ṣe dá dúró as an independent but èmi náà member ni mí so gbogbo àtẹ́bá tí wo world media member ni mí but I am an independent media torí mo dá dúró torí àwọn kan wà tẹ́mi máa sọ tó lè má tẹ́ world media lọ́rùn. Mo kí Lamid àjọpàdé nílé Ifẹ̀ àjọpàdé káàkiri mo kí òun ní chairman mo kí Àṣàkẹ́ TV mo kí gbogbo àwọn mídíà wa mo wá kí àwọn tí wọ́n dúró dáadáa mo kí Ìmọ́lẹ̀ Yorùbá mo sọ pé ẹni tó jú ń dùn ó náà wò rí kankan gbogbo ẹ dúdú ni ó ń tẹ̀lé wa dé Ìbàràpá ó ń tẹ̀lé wa dé Ilé Ifẹ̀ irú àwọn èèyàn báyìí náà yẹ kẹ́ fún lówó ká ra mọ́tò fún kó máa káàkiri wọ́n ti rọ́ gbogbo ẹ̀yin diaspora tẹ ní mọ́tò tẹ gbé sílé ẹ gbé mọ́tò yìí síta kárí lò. Àwọn ìrìn àjò tá à ń rìn tá à ń tẹ̀lé olóyè yìí àwọn ìrìn àjò tó long distance ni a fẹ́ lọ Àkúrẹ́ nísìn lọ́dọ̀ àwọn ọmọ Lúkà àtútù ronú báyìí àtútù ronú because mọ́tò tó gbé wa lọ nísìn mo ní láti bẹ̀ lọ driver ṣé mọ́tò yẹn máa lè wà capable láti tún drive after tí problem tó ti níyẹn. Gbogbo mọ́tò tẹ gbé sínú ilé yín tó kàn rust yẹn ẹ gbé fún wa kárí lò tá bá gba country tó a lè replace ẹ fún yín padà ẹ kàn gbé síbẹ̀ ní ẹ lò ẹ gbé fún wa káwa rí lò. Mo kí gbogbo èèyàn wa mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn groups tó bá ti di exactly 1 hour we will go straight into láti dúpẹ́ fáwọn ọba. Mo kí GR1 prayer group wọ́n láǹfààní àti bá olóyè sọ̀rọ̀ níjọ́ Tuesday látọdún 4 nísìn ni wọ́n ti ń ṣe prayer yẹn every Tuesday àjù 6 lọ tí bá mísẹ̀ ajẹ́ pé lẹ́yìn ìgbà tí mò ń wọnú Áfíríkà yìí ni a kì í mísẹ̀ rárá. Mo kí ẹ brother mi mo fojú pẹ́rẹ́ fún wa TV ọba Elédùmarè bá wà pẹ̀lú ẹ̀. Mo kí Pavilion mo láǹfààní àti I mean look at the joy when you meet all these individuals ẹ wò fẹ́ ta fi ń pàdé ara wa. Mo kí ICN TV mo kí àwọn ti Hong Kong náà mo kí gbogbo home base mo kí Lady K mo kí everybody and we will now be going into kádúpẹ́ lẹ́ẹ̀kan sí ẹgbẹ́ tó gbé ìrìn àjò yìí dìde òun ni Ìfẹ́lódùn Àpapọ̀ bọ̀ láàrin ẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn subordinate tó ń bá wọn ṣiṣẹ́. Mo kí ìyá wa tó ti ṣaláìsí late Janet Fashakin Ìgbòwódè mo kí wọn group wọn náà. Àwọn tó ti yàbàrà tán náà ti gba country àwa ń délẹ̀ Oòduà àríbi tẹ́ ti gba country. I have said it evidence wà kò sẹ́ni tó máa náà wọ́n rí mi nílé Ifẹ̀ kò sẹ́ni tó máa rí mi àwọn tán náà ti gba country wọ̀ lè wálé tó bá wálé kò sẹ́ni tó ń lé wọn kò sẹ́ni tó fẹ́ pa yín bọ̀wọ̀ ti gba country so they cannot come back home. Irọ́ ló ń pa kò tí ì sí any evidence anywhere. Mo ti gba Sẹ̀nẹ̀ kọjá mo ti gba oríṣiríṣi border tó wọlé Yorùbá kọjá mo rí any evidence to indicate that there is a country yet and that is why I don't want us to lose focus. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí àwọn ìyàwó tèmi náà mo kí àwọn ọmọ Oòduà gbogbo àlọ́ ń bí mi pé dad everything is okay ẹ̀mẹ́ta ló máa pè mí wá pè mí láàárọ̀ pè mí lọ́sàn-án mo kí ẹ̀yin tí ẹ̀ ń fi ìrànlọ́wọ́ pé Koiki ó kéré ẹ má wá gbàgbé iléeṣẹ́ ní bíbáyìí owó la máa fi run operation ní bíbáyìí kò ń ṣe ọ̀fẹ́ nothing is free. Mo kí Morenkeji Anobi TV mo kí Councillor Sani Lambe àwọn ni mayor of Lambeth lọ́wọ́lọ́wọ́. Mo kí bàbá wa Chief Kẹ́hìndé àwọn náà ṣe kúrò Nàìjíríà wọ́n ní fóònù àwọn tẹ̀ jí lọ àwọn ti padà sí London gbogbo èèyàn kan ló ní access láti padà ẹ wo Olúwo ọba Olúwo ó wà ní Canada tó ń show passport. He's happy. He's an happy man that can travel to Canada with a Canadian passport. Yet millions of people that are living in Iwo are living in abject poverty. In táwa ń jà fún nìyẹn so that kí wọn náà lè lo passport ilẹ̀ Oòduà passport ilẹ̀ Yorùbá láti fi travel lọ sí ibikíbi tó bá wù ẹ́. But right now you can't do so because o need the visa àbí kò ní 17 million naira. Ṣé gbogbo wa ni a máa ní 17 million naira tàbí fi lọ ṣe student tá máa fi lọ sí Canada? When we have a country that is working, we will not need to travel around the world. Mo wá kí gbogbo ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà torí pé ẹgbẹ́ kan náà làwọn náà. Mo kí gbogbo ẹgbẹ́ Ìfẹ́lódùn mo kí gbogbo groups pátápátá mo kí gbogbo state ẹni mo kẹ́yìn tẹ́ wà ní Libya Ghana gbogbo ibikíbi tí ohùn mi bá ń dé ẹ bá mi máa pín ètò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní gbogbo diaspora. Mo kí yín o mo kí àwọn lawyers wa náà tó ń ṣiṣẹ́ mo kí gbogbo àwọn olólùfẹ́ olóyè Ìgbòho ní Ilé Ifẹ̀ ní lọ́yọ̀ọ́ ní gbogbo ibikíbi tí wọ́n ti ń gbà wá ní àlejò àkíyìn o. Mo kí yín ní London mo ti miss London mo miss carnival àwọn ọmọ dem àwọn ọmọ oríṣiríṣi ọmọ tí àwọn máa rí tí wọ́n bá lọ sí carnival ìjọta lọ last àwọn ìyá yẹn wọ́n gbé wọn rìn
lọ́ní Koiki èmi ẹ̀ títẹ́ àti wá sí carnival yìí mọ́ nígbà tó bẹ̀rẹ̀ tí wọ́n lift àwọn ìyá mi báyìí ọ̀rẹ́ sẹ̀ wọ́n lẹ̀ gbogbo ta máa ṣe nìyẹn mo kí brother mi Prince mo kí ní France now that is the first hour ẹni tó bá gbọ́ díò yìí ẹ gbọ́dọ̀ wá the second part ta fi kí àwọn ọba torí eléyìí nísìnyí ta fi gbẹ́nu léyìí olóyè ló ní Koiki coordinator mi àwọn ọ̀rẹ́ kò tí ì jáde lẹ́nu ọjọ́ mẹ́ta èmi náà relax ní bá mi mo relax ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé mi gbàgbàgbà ó ti pọ̀ ju ẹ̀wọ̀n náà yà wá ní kó ṣàgbo fún ẹni àbílẹ̀ ló wà ní kó ṣàgbo fún ẹni mo kí àwọn ìyàwó mi tó ń tọ́jú mi dáadáa torí pé Azeez ń jealous ó ní gbogbo ẹ̀ ń dán yányán ni. Now let's go back to the main reason why we are sitting here àti wà ní the second part gbogbo ibi tí a fẹ́ lọ yìí 17 ọba tí bá ṣe ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ní sùúrù fún àwọn tó wà lórí Koikimedia Instagram kó lọ kó fi padà ẹ bá mi máa sọ kábíyèsí o kẹ bá mi kí wọn dáadáa. Don't get entangled with everything happening on the social media. Let's remain focused. This is Koikimedia part 1, bringing the world closer to our doorstep. Now ní sùúrù káwọn Instagram yẹn kó padà so that káwá bẹ̀rẹ̀ sí kí gbogbo àwọn orí adé mo kí àwọn staff mi dáadáa. They have worked tirelessly, but we are still lacking a lot of things. Power bank, one lack it, gbogbo wọn ló ti complain. Àwọn phones tẹ́ ń rí tó ń ṣe balabala yẹn, tá bá ní Samsung kò tuntun, àwa náà BPC tẹ́ ń rí tó ń ṣe ṣamṣam yẹn, owó taxpayers ní. Alẹ́ tó lè ra Samsung brand new mẹ́ta fún wa pé Koiki wọ́n mú kan dání, phone tèmi náà ti di balabala. I'm managing it. All this is something that we should talk about and we should remember that we need all your services. Mo kí bàbá Prophet John Ogundele mo rí yín bẹ́ẹ̀ ẹ ṣé gan ni. Interbẹ̀mí mo rí bàbá bá sọ̀rọ̀ lánàá ni ẹ má bínú bí a títí èní tí bá ti rí bàbá bá sọ̀rọ̀ à connect yín. Gbogbo ẹni tẹ́ fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀ kò possible. It's not likely that everybody will communicate with Ìgbòho. But message tẹ́ bá ní tẹ́ bá ti send it sí mi, I would try my utmost best to communicate with Ìgbòho. Most of them are private, they are not for public consumption. When you communicate, bẹ́ẹ̀ bá Ìgbòho sọ̀rọ̀, àbẹ́ní kankan tẹ́ fi gbà lọ́wọ́ ẹ̀, àbẹ́ní kankan tẹ́ fi advice ẹ̀, which a lot of you are doing, mo communicate messages sí olóyè. Now, let's go straight to it. 29th August 2025, day 79. Bẹ́ẹ̀ ni, ó ń lọ wẹ́rẹ́wẹ́. Ṣé rí pé ńgbà tá bẹ̀rẹ̀, ẹ jẹ́ mú lọ bẹ́ẹ̀. Àwọn kan ní ṣé bá ṣe máa ṣe lélẹ̀, ṣé rí pé ó ń yàtọ̀ síra wọn. Day 79 of the movement láwà adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn elétò 29th of August. This is Koikimedia bringing the world closer to our doorstep. A bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kábíyèsí tí a kọ́kọ́ dọ́dọ̀ wọn ìyẹn ní on the 22nd of July 2025. A lọ sí ọ̀dọ̀ bàbá wa ní day 34 of the Yoruba Nation campaign. Ọ̀dọ̀ bàbá wa kábíyèsí is Imperial Majesty Aláàfin of Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé tí mo ṣe kábíyèsí o, the 46th Aláàfin of Ọ̀yọ́. That was our first outing. The second outing took us to Ògbómọ̀ṣọ́ the same day, the 22nd of July 2025. Adọ́dọ̀ bàbá wa His Royal Majesty the Olúgbọ́n of Orílẹ̀-Ègbọ́n, bàbá wa Ọba Francis Olúṣọlá Àlàó tí mo ṣe kábíyèsí o. That also happened the same day we traveled to Ọ̀yọ́. We had a short of break in between. On the 13th of August, we took out again, and that took us straight to Aláké of Ẹ̀gbáland ní Abẹ́òkúta. His Royal Majesty Ọba Dr. Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ III, mo ṣe kábíyèsí o. On the next day, which was another few days after that, 17th of August, took us to Ìbàràpá Méjèèjì, a fantastic outing. We love it. We appreciate everyone that attended that particular outing. Àkọ́kọ́ dọ́dọ̀ bàbá wa Elérúwà of Èrúwà, His Royal Majesty Ọba Samuel Adébáyọ̀ Adégbọ́lá tí mo ṣe kábíyèsí o fún bàbá wa ìyẹn ọba wa Elérúwà of Èrúwà.
That same day, it was a very close, tight one within Ìbàràpá. Agbéra a lọ sí ọ̀dọ̀ bàbá wa Olú of Igbóọrà, bàbá dáadáa kábíyèsí ní Ìbàràpá Central, ìyẹn ní ìlú Ọ̀yọ́. His Royal Majesty Ọba Jimoh Ọlájídé Títílóyè, mo ní kábíyèsí o, bàbá dáadáa, wọ́n gbà wá lálejò. Níjọ́ kan náà yẹn náà ní 17th of August 2025, adé ọ̀dọ̀ bàbá wa Onídèrè of Ìdèrè land. Lóòótọ́ àbá kábíyèsí, èmi náà ti láǹfààní àti ní nọ́mbà ìyálóde, wọ́n tí ní kí wọ́n ra lẹ̀, bọ̀ ìyálóde mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí yín o ní gbogbo ìgbà ìbá máa kí kábíyèsí. His Royal Majesty Ọba Reverend Kingsley Adérọjú Oyèlámì Oníkọ́lá JP Olúbìtù, ìyẹn ní on the 17th. Ní that same 17 yẹn, a tún tẹkọ̀ sọ́nà adé ọ̀dọ̀ bàbá wa His Royal Majesty kábíyèsí o Ọba Alhaji Abdulrafiu Adéníyì Ọláníyì Àríwọ̀ọ́lá Àkótù, ìyẹn Asígangan of Ìgangan Kingdom, mo ní kábíyèsí o. Agbéra láti bẹ̀ adọ́dọ̀ àwọn bàbá dáadáa, àwọn bàbá lálùbáríkà. Mo like àwọn mountain tí mo rí ibi tá a gbà wọlé yẹn, gbogbo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ kó busy, kó jẹ́ hospitality, kí iná wà, kí títì wà, ìyẹn kábíyèsí ti Ayétẹ̀land adébẹ̀ ní His Royal Majesty Ọba Emmanuel Ewo Ọlá Boria Bùnmi Aremu I, Aṣíwọ̀ of Ayétẹ̀land, mo kí yín o, mo ní kábíyèsí o. Ní on the 17th yẹn náà, ṣe rí pé it was a very tight one. Ní on the 17th yẹn fún bàbá wa Olóyè Ìgbòho, the Ẹlẹ́pẹ̀m of Tápàland, bàbá dáadáa. Bá ṣe wọlé báyìí ni bàbá ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún olóyè, lọ́ṣẹ́ àdúrà fún gbogbo àwọn ọmọ kóòtù òjìrè náà, ìyẹn nílùú Tápà ní Ọ̀yọ́, ní Ìbàràpá North. His Royal Majesty Ọba Títílóyè Oyèkánmi Sunday. Bí mo ṣe ń kí àwọn kábíyèsí, àgbàgbé àwọn olórí o, torí pé kò sí palace ta lọ tá bá àwọn olórí níbẹ̀. Gbogbo bí ta lọ pátá ni olórí ń bẹ níbẹ̀ tí wọ́n welcome wọn náà látọ̀dọ̀ bàbá wa láàfin títí débi tí mo kàdé. Nígbà tó wá dijọ́ kejì tí a fẹ́ máa kúrò ní Ìbàràpá, adọ́dọ̀ bàbá wa bàbá Tápà, bàbá ládùúrà, bàbá dáadáa, wọ́n ṣe àwọn àdúrà tó pọ̀. Wọ́n ní gbogbo yàn gbọ́dọ̀ dalẹ̀ Olóyè Ìgbòho, bíyàn kan bá dalẹ̀ ìwọ tójú ẹ̀ bá rí ni o. 18th August 2025, abá tẹná sọ́kọ̀, ó di Èkìtì láti Ìbàràpá títí ò da, àmọ́ adé ọ̀dọ̀ bàbá wa the Olúkẹ̀rẹ̀ of Odò Ọjà ní Ìkẹrẹ̀, èyàn ọmọ Èkìtì. Àráyè jẹyán lọ́dọ̀ bàbá, bí ajọ́ ti bá tún padà lọ mọ́ jẹyán. His Royal Highness Ọba Sọyin Ayọ̀délé Ganiu the Okomolese II, kábíyèsí o, mo kí kábíyèsí náà dáadáa, àti àwọn olórí àti àwọn tí wọ́n jẹ́ ọjọ́ ń ṣiṣẹ́ ní palace. Ní on the 18th yẹn náà, a rìn lọ sí ibi tó ń pè ní Ìta Ajérò Festival. Àìtí kí kábíyèsí Ajérò torí pé ọdún ni a kọ̀ wọlé lọ bá wọn ṣe. Bẹ́ẹ̀ bá rántí pé bá ṣe wọlé náà ni gbogbo ariwo ta lọ pé Ìgbòho dé. Kódà bàbá wa Ọọ̀ni fi sọ̀rọ̀, à sọ̀rọ̀ débẹ̀ nígbà tá a bá dọ̀dọ̀ ti bàbá wa Ọọ̀ni. A rí pé gbogbo ẹ ṣe wìtìwìtì, ìyẹn ní Ìta Ajérò Festival 2025. Níbẹ̀ ni a ti rí bàbá wa Ajérò àti bàbá wa Ọọ̀ni, bọ́tẹ̀ a sì tún máa sọ̀rọ̀ lé ibi tó kù. On the 18th yẹn, a bá tún tẹ̀ náà sọ́kọ̀ díẹ̀, kò jìnnà síra wọn. A tẹ̀lé convoy bàbá wa Olúpòtì of Ìpòtì Kingdom, bàbá dáadáa, bàbá lálùbáríkà. Mo ní bàbá, mo dúpẹ́ pé mo láǹfààní láti tún ṣe interview ráńpẹ́ díẹ̀ fún yín tí ẹ dẹ̀ gbà mí láyè tẹ́ ẹ sọ pé ta ni Koikimedia, ẹ ṣé gan ni tí ẹ gbà wá ní àlejò. Ní Ìjẹ̀rò local government, His Royal Majesty Ọba Kọ́ládé James Ọládipúpọ̀, mo sọ pé kábíyèsí o, mo kí kábíyèsí. Ìjọ́ kejì ni kábíyèsí tún ṣe Yam Festival náà, mo kí kábíyèsí dáadáa. Nígbà tó wá dijọ́ kejì, Asun Èkìtì, mo kí bàbá lẹ́kìtì, mo kí Akọgun, mo kí gbogbo ẹ̀yin tí ẹ gbà wá lálejò sínú ìlú Èkìtì, tí ẹ fi àbò yín, tí ẹ fi bò wá, ẹ fún wa lóúnjẹ, ẹ fún wa lómi. Mo kí àwọn ìyàwó Akọgun, kódà mo fẹ́ lérò pé London ni mo wà. Àdúpẹ́ fọ́lọ́run,
kódà mo ń wo gbogbo ẹ̀ báyìí àbí London ni mo tún wà ní mo kí ẹ dáadáa lẹ́ẹ̀kan sí i mo lọ bẹ́ẹ̀ nígbà tó di on the 19th a bá gbéra láti Èkìtì Àtẹ̀násọ́kọ̀ ó dìbò ó di Olúbàkà of Ọ̀kàland lọ́dọ̀ àwọn ọmọ Olúkà lókè lọ́hùn ìyẹn ní the Palace of Olúbàkà of Ọ̀kà Kingdom Àkókó local government ìyẹn His Royal Majesty Ọba Dr. Yusuf Adébórí Adélẹ́yẹ OON kábíyèsí o kábíyèsí ti wà lórí oyè ó tọ́jọ́ mélòó kan nísìn 1988 16th of April ni kábíyèsí ti wà lórí oyè mo kí kábíyèsí o olóyè ọmọ Adéyẹmọ ló ní kí máa kí gbogbo yín o that same 19 adé palace yìí inú mi dùn orí mi wú nígbà tí mo rí tradition bó ṣe ń ṣe bó ṣe jẹ́ kó ṣe ní gbogbo ibi tí wọ́n náà ti ń lò látàyé tí ayé gbọ́n kó tó di pé àwọn òyìnbó amúnisìn tó fi da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́ ìyẹn náà the 19th of August Àtẹ̀násọ́kọ̀ ó di ọ̀dọ̀ bàbá wa the Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ ìyẹn nílùú Àkúrẹ́ níbẹ̀ His Royal Majesty Ọba Dr. Ajíbádé Gbádégẹṣin Ògúnnóyè 3 ìyẹn ní on the 19th of August a sinmi díẹ̀ fún ọjọ́ mélòó kan torí pé ìrìn àjò tá tó wá fẹ́ rìn yẹn ìrìn àjò náà tó tún lẹ́mí díẹ̀ ni ìyẹn ló wá di on the 23rd of August 2025 Àtẹ̀násọ́kọ̀ ó di Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa kábíyèsí o the Ọọ̀ni of Ifẹ̀ His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II mo ní kábíyèsí o kábíyèsí gbà wá lálejò ìyẹn ní on the 23rd of August 2025 gbogbo wa náà ni a rí gbogbo oríṣiríṣi ayẹyẹ tó ṣẹlẹ̀ níbẹ̀ ni kábíyèsí ti ní Koikimedia àwọn dẹ́ mọ̀ dáadáa káfí tó kù sílẹ̀ torí pé kábíyèsí ní bọ́mọ tó ń pariwo tó bá mọ reason tó ṣe ń pariwo àwọn ọmọ reason wọ́n ní òòṣà kan lèmi náà òòṣà tó wá jẹ́yìn lèmi ò mọ̀ àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí dáadáa kí gbogbo àwọn ọba tó tẹ̀lé kábíyèsí wá ẹ má bínú pé mo take note orúkọ gbogbo yín that is my fault ó yẹ ká gbọ́ orúkọ gbogbo yín ká lè kí yín lẹ́yọ kọ̀ọ̀kan because about 14 Oba'S ló wà lórí ìjókòó níjọ́ náà lọ́hùn mo kí gbogbo àwọn tó tẹ̀lé wa lọ láì yọ ẹnìkankan sílẹ̀ níjọ́ kan náà yẹn náà ní 23rd of August Àtẹ̀násọ́kọ̀ ó di Mọdákẹ́kẹ́ ní the 20th Ògúnsù of Mọdákẹ́kẹ́ His Royal Majesty Ọba Joseph Olúbíyì Toríọlá kábíyèsí o mo kí yín kábíyèsí bàbá dáadáa bàbá ṣe dáadáa fún wa náà nígbà tá a dé ìlú Mọdákẹ́kẹ́ yẹn ni gbogbo wa ti mọ̀ pé ibẹ̀ ni orúkọ Ìgbòho tá à ń pè lénìí níbẹ̀ ló ti popular àdúpẹ́ fún olóyè ọmọ Adéyẹmọ àwa ti rìnrìn àjò náà a tún sinmi díẹ̀ nígbà tó wá di on the ìjọ Monday yìí kọ́ ni láàrin àjò lọ sí ti Pòbẹ́ adé pàlẹ́àsì ọba ìlú Pòbẹ́ ìyẹn the Royal Majesty Ẹlẹ́ṣì Camille mo ní kábíyèsí o mo kí gbogbo àwọn ọmọ ìlú Pòbẹ́ ò ń ṣe àjòjì sí olóyè ọmọ Adéyẹmọ torí pé ibi tí olóyè mọ̀ dáadáa tí wọ́n dẹ̀ ti ná òun ni ìlú Pòbẹ́ mo kí gbogbo wọn pátápátá mo kí gbogbo àwọn tí wọ́n gbà wá lálejò àtọmọdé àtàgbàlagbà ibẹ̀ ni ìrìn àjò yẹn dé so far fún gbogbo èyí tí ẹ bá ń béèrè pé recap òun ni a ti kà síta yẹn lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ibi tí a ti lọ ibi tó kù sí náà bó bá ṣe ń jẹ́ a máa tún máa ṣàlàyé fún gbogbo ẹ̀yin èèyàn wa bí a bá wá àrùbá miss ẹnìkankan so far I don't think so gbogbo ibi tá lọ yẹn náà ni a ti capture sí inú ibi tí a fi kọ̀wé síta ní àárọ̀ yìí ni mo yọjú gbogbo ẹ̀ síta bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba yẹn pátá àkí àwọn tó jẹ́ àwọn chief of staff wọn àkí because olóyè bá ń káàkiri is a lot of work that needs to go into it ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pọ̀ tí wọ́n máa láti put into it because security safety ẹ̀dẹ̀ mọ̀ pé kò sẹ́ni kankan tó fẹ́ casualties a dẹ̀ dúpẹ́ pé as of today the 29th of August 2025
no casualties have been recorded according to me, which I have monitored. Yes, breakdown is normal, because when you don't have a good road, you are likely to see all these problems. But so far, so good. We have not lost a single soul. We have not lost a single soul. Neither have there been a fatal accident. Hospital. Yes, you know, there will be other little issues surrounding breakdown of cars, tire fall. You know, it's normal when you don't have, you know, the good road network. That is on that. I will now move away from this. Like I said, we are not entangled with what is happening in the social media on our platforms. We have a lot to cover, and we're going to kickstart from there now. This is Koikimedia, bringing the word closer to your doorstep. Gbogbo ẹni tó bá rí audio yìí, àwọn ọba yín lẹ bá mọ̀ ni, àbáwọn ìjòyè ni, àbáwọn ọmọ ìlú tá dárúkọ, ẹ bá mi make sure pé audio yẹn kó dé bẹ́ẹ̀, kó lè bá mọ̀ pé Olóyè Adéyẹmọ ó ní ká kí gbogbo àwọn ọba tí a ti lọ yẹn ká dúpẹ́ lọ́wọ́ wọn fún àlejò tí wọ́n gbà wá. Gbogbo ọmọ Oòduà, àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ Yorùbá, àti wá ń dúpẹ́ náà lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba wa àtàyàn olórí. Thank you so much. This is Koikimedia, bringing the work closer to your doorstep. Now we move away from àwọn Ọlọ́bàdé. The task ahead is not yet completed. Àìtí gbàṣẹ, àìtí ṣiṣẹ́ wa tán. Mo fẹ́ gbé wa padà sí a discussion that is still on the table. What is the discussion? Only way we are in danger. Our nínú real mess. How do we exit the mess? Emma Binoti Banwo camera by. I have 4 mobile phones, and I'm also on the laptop. So you're likely to see my face moving the air. Emma Kwekino Bibai. I want to lori stream ni mo wo ni Bibai. We are still in a big mess. The Fulanis are being empowered. Brother, me concern the article concern Milano. Emma Beneta on TikTok, for many few seconds, can feel sorry more article yen jade. The Fulanis are being empowered. Then láti ya picture tí ọba Pobe iná sí staff mi torí wọ́n ní láti add orúkọ wọn mọ́ ibi tá ti lọ. The Fulanis wọ́n empower wọn gan. Àwọn wo ló empower wọn? They've used Yoruba land. Again, to sorry padà wá kí n má lọ lose. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Wọ́n lo ète gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa. Britain jẹ́ kí wọ́n lo ète. They have become very powerful money-wise. And we know what that means. In another 10 years, if we do not find our way out of Nigeria, there will be so much problem. Lọ́jọ́ iwájú, èmi àti brother yẹn sọ̀rọ̀ lánàá, mo fẹ́ lọ mú òkèdà pa wọn lélẹ̀. Mo ní láti pè wọ́n, fẹ́ mú information jáde. Wọ́n send kíní ẹ̀ sí mi lánàá. Okay, òun lélẹ̀, ẹ jẹ́ n sáré post ẹ̀ sórí Facebook mo wá lọ mú jáde. Dangote nìkan la máa ń dárúkọ, but there are many of them that are also not Dangote, but they are Fulanis. And if we do nothing now, we are likely to face a serious consequences. Ẹ má bínú lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ wà lórí TikTok. Àtọ̀rọ̀ gáfárà, mo lọ mú kọ̀ọ̀kan jáde ni. Yeah, we're back now. But before we go to that area, níbo la fẹ́ wà in the next 10 years? Where do you think we should be from now to the next 10 years?
níbo ni ẹ̀yin rò pé ó yẹ ká wà between now and the next 10 years as people, as ọmọ kóòtù òjíire, whatever you want to call yourself, because like I said, I don't want to be entangled with all that. Ọmọ Yorùbá, ọmọ Odùduwà ni wá. As far as I'm concerned, Baba Akintoye has written a book that says we're Yoruba people. You can call yourself Ọmọ Odùduwà. That is your own. There's nothing wrong in that. Níbo ni a fẹ́ wà between now and the next 10 years? Let's calculate 10 years from now. Our in 2025, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35. By 2035, let's put it that way. By 2035, because Omawa, Omalobai, by 2035, where do you expect us to be? Question mark. Níbo lẹ̀yin rò pé ẹ ká wà by 2035? Moki, I'm not recording now, so Mole Kenyite Walori program. Moki Dizzy Man 123. I can pin down your comment as well. Moki our Ajike Ola Instagram. Moki our Shade grandma, or Bia auntie or sister, Tony Ages. And those of you on the, I think I should bring my camera properly out. She like a bit TikTok, double camera. It can show background and about méjèèjì or ní àti Kábíyèsí Aláàfin. Mo kí àwa Ọlájírè Coker. I like outfit me. Omitaf Couture ló ń dá wa lọ́lá pẹ̀lú fìlà. Tẹ́yìn náà bá lọ sọ́dọ̀ wọn, wá dá yín lọ́lá. Mo kẹ́ntà, ẹ má bínú, I can't see too much. Ẹ̀yin tẹ́ ń wọlé lórí TikTok, ó ti wẹ́rẹ́ jù. Even though pẹ̀lú glasses mi. Mo kí brother mi Oba'S. Plan B mo kí yín. Àwọn èèyàn down. The line is also open. By 2035, Baba Waris Jinadu, in a Yoruba land airport, in a Yoruba international airline, eating fufu, egusi, panla, lórí airline wa, I think that's what you mean. Muki Aziz, Baba Joseph, Oboye Muki, Yawarukayat, Funwa TV, Muki, brother mi. Ìmọ́lẹ̀ Yorùbá, ó ní Ọba Ìrágbìjí is there. Níbo nìyẹn Ọba Ìrágbìjí tó dárúkọ yẹn? Ṣé ní Bàràpá ni àbí níbo? Please expatiate on that. Olamide Aliu. Because bí wọ́n ṣe máa ń ṣe nǹkan ní àgbáyé mo ṣe ń sọ yìí. When you listen to international news or you listen to Nigeria kúrò, because Nigeria has nothing to offer anybody. But ẹ bá ń gbọ́ àwọn nǹkan tó bá ń sọ wọ́n ní by 2030, by 2040, by 2050, ó máa lọ sí space. You know, I'm sure you know what I'm trying to explain there. Ó máa yé yín náà. Account details wọ́n fi sórí screen yẹn. Ẹ má gbàgbé, your support is needed continuously. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ lórí TikTok. Èmi ní by 2035, by that 2035, Tinubu will have exit power. If it goes for 22nd tenure, Boriga rẹ̀ wọlé bó wọlé, by 2035, he's no longer going to be in power. So just for you to know, in case we are there by more, because when you ṣe tọ́tàn, Ọbásanjọ́ gbìyànjú ọ̀jẹ́ kó rí ṣe. Mo kí brother mi Ògúnṣẹ́gun Adébánjọ. Kò sẹ́ni tó mọ̀. Ṣé àláwọn ọ̀jọ̀gbọ́n lórí program ni? So by 2035, you don't know where we should be. Where do you expect us to be? In Nigeria? In our own country? Bí a kì í fi síbẹ̀, kì í fún in option. Bàbá Ọlákúnlé Ṣítà mo kí yín sà. Mo kí Ọlákúnlé. Ààrẹ Abdullahi, John Múyìwá mo kí yín.
By Baba mi Babatunde, man comment on that down, man respond lórí Twitter, I mean lórí Facebook. By 2035, we will be like South Korea because we would have been about 8 years as an independent Oduduwa Republic. And I totally agree with even the name because, like I said, do not get confused with whether we are Oduduwa or Yoruba. Let's keep it that way. Babawa Tony ages that is around 5 to 10 when we are in Yoruba land. Yawa Falashadeni, Nigeria will be no more. So guarantee pe kò ní sí Nigeria more by 2035. I love the response. The line is open in case the bá fẹ́ pè wọlé. Studio number, echo add, ẹ má pè any other number. Though Mora manage ilé náà níbí báyìí, so I'm not using the phone, but I'll prefer sorry studio number +44 74 04405917. This is a very important way to engage and discuss. Nigeria is indivisible, maybe just regionalism. So if you put regionalism, it is too late for being a regional country if that is your own direction. Anything we still remain in Nigeria is not something we want on this platform, but you have your right to say what you're saying. By 2035, we should be in our Yoruba land. That is my prayer as well. Funwa TV Kilo Sosa, Moki Bishop Additional, Moki Lati Osun State. Keyword auto diagnostics. We should be in our own country by 2035. A lot of people are responding. Regionalism to start, and Tinubu is giving us gradually. But Bontimon, so follow this. Kerry, what we like here is Muti promise here. Mama to be miti bamisoro. I want you me that bamisoro. Could you say more? But the babu mi mabuyi. This is a very engaging platform now. I am not talking about 2031. I'm talking about by 2035. By where should we be? So regionalism anything should be out of the picture because we should know where we are going to be. The Bashi is regionalism. That means Tinubu bá ti ṣe tán ní 2031. As in our regional, our country sọ pé tabati wà ní country wa 8 years would be a way to have start our life and start building, Pastor Emmanuel Mukeyi. In 2035, Yoruba nation will be like China. Okay. Funwa TV sọ pé by 2035, we will surely be in a Yoruba Oodua country, and then we will be speaking our Yoruba language. Edewala mama so. I mean, about English, Edewala shi mama so. As #1 official language. Mukeyi. Greetings to all the elders here. One on King Google in Agbalagba. We struggle láti comment. Bí a torí background tí mò ń lò yìí, bí a kì your background yẹn kúrò, mo struggle gan láti ka àwọn comment. Àti rójú àwọn ọba wa. So let me kí your dual camera yẹn kúrò. Bring my camera back. Bá mo ṣe máa wá yọ eléyìí nísìn. Mo àti dá wàhálà lẹ̀ báyìí. TikTok yìí, mo fẹ́ yọ dual camera yẹn. How do I remove the dual camera? You know the movie soon. Okay. I think I can see now better. Dots here, okay. I hear mo share comments and that see. Everyone, greetings and respect. Okay. Okay. Kí ni nǹkan tá máa ṣe láti fi achieve 2035 objective yìí? There is another question jáde nínú ẹ̀ nísìn. Àti gbọ́ different verses of different version of where do you expect níbo lẹ ká wà? Àwọn bàbá wa kan ní 8 years bàbá ti wà ní independent country wa, but miracle can happen before then. Okay, you believe in so much miracle. Mo kí ẹ brother mi Abiodun George gbòógì sọ̀rọ̀sọ̀rọ̀ Unisu Ọlátúnjí mo kí yín sà. Audio tá ṣe ó máa jáde láìpẹ́ yìí.
àwọn staff wa náà bẹ̀rẹ̀ sí spread ẹ̀ káàkiri àti kí àwọn ọba síwájú àti padà sórí program báyìí. Ṣé à ń ṣiṣẹ́ tọ agenda 2035 gbogbo wa? Whatever your belief in the movement or you don't believe in the movement, ṣé à ń ṣiṣẹ́ tọ to achieve that? Because 2035, how many years la pé? Ta ló rántí? How many years la pé? I'm a Cameroonian born in Ibadan, but I believe in Yoruba nation. Wow. So I can ṣọmọ Yoruba, but I believe in Yoruba nation. Ọmọ Cameroon nìyí. Ẹ ṣọ́ ọ̀pẹ ti ṣe heritage lineage, ó ṣe pé ọmọ Yoruba nìyí o. 10 years àbí? Ẹ ṣé gan ni bàbá Oríyọmí, kò ṣe Oríyọmí Hamzato, another Oríyọmí. Wọ́n ní 10 years. Okay, ó yàn pé yàn kan fi bá wa sọ̀rọ̀ lórí Twitter space. Rotimi, ẹ jẹ́ ká gbọ́n tó fi wá sọ. Continue together to go live. Dual camera will be turned off. Ká kó turn it off náà ni mo wá látẹ̀kùn jàre. Bàbá wa Jídé, if by grace we got our own dual nation, definitely there will be a working system in place for everyone to follow and obey the rule of law. Then gradually and steadily we shall grow. Ẹgbọ́n sókè ní kíákíá torí àsìkò. Àti fún yín ní mic ẹ̀yin là ń dúró dè. Mr. Rotimi, àti fún yín ní mic is like pẹ̀ tó ń rìn kúrò níbi tẹ́wà à ń gbọ́ yẹ̀pẹ̀ tó ń dún sálẹ̀ ẹgbọ́n sókè sà. Àfún yín ní one more chance. Mr. Rotimi lórí TikTok ẹ̀yin là ń bá sọ̀rọ̀. All right. One more time. I'm disconnecting about the voice in Mr. Rotimi. You can't keep us holding for too long. It's a busy platform. All right. We have to, no, not turn it on again. Let's bring Oriyomi in. Ǹjẹ́ à ń ṣiṣẹ́ tọ 2035 as we are right now? Ìyẹn àwa tá gbé Yorùbá nation dání, Oòduà Republic dání, àtàwọn tó wà against it, because gbogbo ara ti gbọ́ pé there's an agenda. Máa fún wa lórúkọ Fúlàní máa nìyẹn nísìn tí mo lọ múlẹ̀ nǹkan jáde. Agenda yẹn wọ́n sọ pé real. Kí ni agenda náà? Agenda pé àwọn kan fẹ́ gbalẹ̀ wa. So ẹ gbọ́dọ̀ máa fa ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n parákùnrin náà ní wọ́n ní Muzan Maria Wani máa fi wọ́n wà lórí YouTube. Ọmọ Fúlàní lòun náà tó ti empower. Kí ló fẹ́ ṣe? Wọ́n pè ní Nigerian tycoon Muzan Maria Wani, spelled as Mairawanni. Mo bẹ́ẹ̀ tó wà lórí TikTok. Plans a 600 million cement plant to rival Dangote. Ìyẹn arákùnrin náà. Ẹgbọ́n sókè tó wà lórí TikTok, agbọ́n yín ní kíákíá. Mo kí í sà. By 2035 pẹ̀lú ògùn Ọlọ́run, Nigeria nation ó máa dàbí Dubai ni. Nigeria nation kẹ. Àti máa ní òmìnira. Ẹ ti mix ẹ ọ̀pọ̀. Ẹni Nigeria nation. Odùduwà nation. Okay. Odùduwà nation. Okay. A máa dàbí Dubai pẹ̀lú ògùn Ọlọ́run. Okay. Gbogbo nǹkan máa lọ gradually. Okay. Bọ̀ ẹ jọ̀ọ́ pẹ̀lú gbogbo àwọn ọba lọ́ba tẹ́ ń pè lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe gbàgbé Ọ̀ràngún Léèlá, orí ni bàbá yẹn kò gbọ́dọ̀ dí o. Àwọn tó ń tó ètò wa tó gbogbo tó ẹ̀kọ́ tó, so I'm sure gbogbo ibi tó ẹ kí olóyè lọ wá tó, but ẹ̀yin gbàtẹ́ ti sọ yìí náà, I take note of it. Ẹ dákun. Ọ̀ràngún lọ ọba àgbà ní nílẹ̀ Yorùbá. Ìyẹn ọba náà, Ọ̀ràngún àbí. Ìyẹn náà kò gbàgbé láti fi kún. Ọ̀ràngún Iléèlá. Níbo làwọn wà? Number 1 ọba ni. Ìlá Ọ̀ràngún ní l'Ọ́ṣun state. Oh, okay, okay, àdúgbò bàbá Ìlá Ọ̀ràngún ti máa ń sọ bàbá pásítọ̀ mi kan. Mr. Akande. Okay, ọ̀dà. Àsọ fáwọn tó ń tó ètò yẹn. Olùtàfà Balógun náà dẹ̀ ni. Ọ̀dà. Àwọn gangan ló ní Odùduwà.
Okay, all right. I mentioned if I want to it, so I'm Mobashima. Thank you very much. Money ìbéèrè tí mo béèrè mo kí AY Texas níbo ni a gbọ́dọ̀ ti wà by 2035. Surely 2035 can be a long time. Even 2027 is like a long time, Abi. Àti wà ní September, as far as I'm concerned, August ìtàn. Àti mú September báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka arákùnrin. Agenda yẹn à ń sọ fún apóríù. Agenda Fúlàní. Kò ń ṣe gbogbo wọn ló máa lò bọn láti fi bá wa jà. A lot of us think that most of them will use gun láti fi bá wa jà. But èyí tó fi bá wa jà jù bọn lọ. Ẹ jẹ́ ká kátìkù yìí. Àná lọ sẹ́ndẹ̀ sí mi. Mo rò pé mo mọ orúkọ bọ̀bọ́ yìí rí. Mo tẹ̀ rò pé mo bá òun pàdé rí. Bẹ́yìn kan tí wá bá pàdé rí o. I have never met him or know him. Wọ́n pè ní Nigerian tycoon. Lákọ̀ọ́kọ́, àná tó sẹ́ndẹ̀ sí mi. I've not done any Google search or anything around his name. So I will just do that while we are here right now. Trying to see if we can find anything about him. Just to see a background of who this person is. Because picture tó lò yẹn, gbígbà tó yẹ pé, okay, ó sọ̀rọ̀ lórí This Day newspaper ní 15th of September 2024. Let me pull that up. The Fulanis are planting a lot and they are preparing a lot on the ground. We mention Dangote all the time. But when I saw this person, Momorabiu, so I want to tell you, tó ń ṣe Dangote náà tún wà. Now, let's go with this article. Ó dà pé picture gangan lélẹ̀. Kò mọ̀ reason tó ṣe lo picture ilé tó lò yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí This Day, ká wá padà wá sí bíbáyìí. Wọ́n ní 83 people are watching, only 35 thumbs up. It's not helping the platform. Tell about thumbs up. Adewale ní 10 years of independent Oduduwa sovereign state is going to be a great achievement, and surely all the debt will come back alive. That means Peter Bafe experienced in 10 years here. I got to exit Nigeria before 2027. Taba calculated, láti sí 10 years. But Taba exit in Nigeria, we don't even know what might happen in the 4 years up to 2031. Kamai to us another 4 years of 2035. Or the 8 years. 2031, the tenure of Tinubu might expire officially. Whatever is going to happen between now and then, Obeledumari nìkan ló mọ̀. Àwọn kan lè rí the spiritual realm. Àwọn kan lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. But àwa tí a mọ̀ tó lè ṣẹlẹ̀, ǹjẹ́ à ń make gbogbo effort yẹn to stop what can be an obstacle, so that kí a má lọ jẹ̀bi. I think somebody is trying to call. Let's see. All right. Ẹ jẹ́ ká gba call tó ń bọ̀ ẹ̀. Hello, caller. Mo ti gbé ẹgbọ́n sókè. Gbọ́n sókè, brother mi. Mo kí ẹ. Mo ti rí nọ́mbà ẹ̀. Okay. By 2020, agbára Ọlọ́run àti àwọn alálẹ̀ Oòduà. Nínú ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ṣọ̀ǹgá máa wà. Okay. By 2035 yẹn, system wa ti máa ṣiṣẹ́ bíi ti Amẹ́ríkà tó jẹ́ pé ilé ìwé máa ti dìrọ̀rùn, school dìrọ̀rùn, education máa dìrọ̀rùn fún gbogbo ọmọ wa. Okay. Free medical care máa ti wà. Àwọn ọ̀nà wa máa ti wà. Iná ilẹ̀ Yorùbá ò ní ṣẹ́jú mọ́. Okay. Àti àmàdé standard
electric lights. Okay. So by then, ètò tí America ń ṣe fún àti Europe tó máa ń ṣe fún àwọn elderly people like over 70, over 90 tó jẹ́ pé ó ní owó tó máa ń fún wọn every month. Irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa ti wà ní ilẹ̀ Yorùbá wa. Okay. So then wọ́n ti set iṣẹ́ máa ti wà kò ní sí pé àwọn èèyàn lọ school wọ́n jáde pálí wọn fi ń ṣe ọ̀kan fi ń kadà káàkiri. Owó mi lórí tí ọ̀pọ̀ ọmọ Yorùbá tó ń gbọ́ kadà nílẹ̀ Yorùbá nìyí. Majority are graduate. Wọ́n ṣe ẹ̀kọ́ at times tẹ́lẹ̀ bá ń ṣe program máa ń sọ pé ọ̀pọ̀ nípa wa tó ń ṣẹ́ lè ní ká mọ̀ pé privilege la ní. Àwọn ọmọ wà tó ń lọ school jẹ́ pé certificate tó wà lọ́wọ́ wọn ju tiwa lọ wọn ní opportunity privilege àti ríṣẹ́. At the end of the day wọ́n lọ máa ṣe labour bá wọn bricklayer kó yẹ̀pẹ̀ Pakistan ti ṣe ọ̀kadà. Mainly because Nigeria is a failed country. Okay. And Nigeria is not even a country. Okay. So, like Nigeria is just a mere geographical region. Okay. All right. So that means by 2035, by prayer, yes, which is what you first said. That is my prayer as well. Ìgbésẹ̀ wo la máa gbé láti fi get this part of this 2035, because Kabama started 2035 process and not Latin gave a lot in the last 5 years to now be able to achieve that 2035. At what point of the bearing line if you achieve it? Because I need how many years? That is sometimes sorry, that if it's possible. Say 4 years, that means by 2031. Say by ending Nigeria before 2027. If you achieve intersoy àwọn tó lọ sí school kó lè ríṣẹ́ medical healthcare ká lè lo èdè wa máa fi sọ̀rọ̀, but kí ni ìgbésẹ̀ tá máa gbé to make sure that we can achieve the 2035 objective? Ṣé wà pẹ̀lú mi? Network. Mo kí bàbá wa Òkìkíọlá, mo fi tọ̀ọ̀tọ̀ mo fi kí ẹ ṣé gan ni. Kenny Olú mo kí Kenny Bread ní gbogbo Ìlárò. All right, Funwa TV seems to be reconnecting. Is the message a little bit clear? Àbí kí n rewind kí n tún sọ. Let's bring Smart down. Mo ń béèrè pé by 2035, where do you expect us to be? Question mark. Gbogbo wa ti sọ. How do we get to that point to be where we want to be? Mo ń bọ̀ níbẹ̀ fún ẹni tó wà lórí TikTok. Ẹ jẹ́ sáré ka article arákùnrin tí mo ń sọ yìí, gbogbo wa ti rí ojú ẹ̀ dáadáa nísìn. This was an article on the This Day newspaper ní last year. Muzan Mariwani may not be a household name yet, but his steady rise in his business world is undeniable. Recently, his company, MSM Oil and Gas, commissioned a new facility in Lagos. Article Imoririo, I'm just saying this for the first time. With this move, Mariwani has unintentionally proved that his influence is growing in the oil and gas sector in Nigeria. The new facility in Lagos is a significant achievement for both Mariwani and MSM Oil and Gas, among other things. It signals the company's commitment to unlocking Nigeria's hydrocarbon potential. It also validates what informed young people of being saying that Mariwani is all about partnership, recognizing them as a driving force behind his business success, believing that no venture can thrive without collaboration. He was born in Kano. Mariwani's path to success has been marked by hard work. Hard work, strategic thinking. We are strategic thinkers. Okay. His education in Nigeria and abroad
o rò pé wọ́n nìkan ló ń kàwé labroad, àwọn náà ti ń kàwé labroad, particularly at Middlesex University tèmi náà láǹfààní àti gbé ní UK tí mo rí owó fi lọ sí iléèwé torí international fee, òun láǹfààní àti kà á. Okay, has apparently equipped him with diverse insight with interesting spanning oil and gas, agriculture, haulage. Mairani has shown a knack for succeeding across sectors. The Lagos facility is not his first notable move. Not too long ago, MSN Global Investment, another venture of his, opened an industrial veterinary producing tarpaulin for commercial and promotional use. What the account Olóyèmí Adéyẹmọ kò rí business ṣe àbí kò bẹ́yìn nù náà ṣùgbọ́n ọmọ Fúlàní ti produce the business kí ló lóye fi máa produce the business fún wa fún wọ́n pa bóròdé mo kàn rán wa létí ní àwọn nǹkan tá a ti gbàgbé, no problem. This is enough evidence that Mairani is versatile and has the ambition to establish a broad business empire lórí ilẹ̀ wa ní Southwest. Despite his achievement, Mairani remains somewhat under the radar. Ta ló kówó fún? Báwo ló ṣe operate? Ibo ló ti rí owó yẹn tó fi operate? Compared to bigger industry names, just when this was sent to me, mo láti máa bèrè pé ta lélẹ́yìí. I never know him before. All of a sudden now, à ń rí more Fulani becoming more powerful. Àwọn eléyìí ṣe àwọn tó ń gbé bọn industry àwọn eléyìí create àbí wọ́n ṣàn fún wa níṣẹ́. I'm sure some of you will say so. Yet his track record shows that he is not to be underestimated. Take note of that word. A gbọ́dọ̀ underestimate ọmọ Fúlàní. Ó ṣeéṣe kó máa sọ pé òun ló máa yan ọba fún wa láìpẹ́. Ó ṣeéṣe kó sọ pé òun ló máa yan governor fún wa láìpẹ́ ní Lagos State. Ó máa dé stage yẹn. Ó máa dé stage yẹn tí a bá takú tí ta fẹ́ gbà nísìn. Especially most of us that are trying, but our effort seems to be diverted with flimsy things that is happening surrounding us. I am not saying that they are not, important, but the bigger picture is building on the ground, and we need to stop it. And the only way that will stop anyway, we become a full independent, control who we are. To bá fẹ́ set up business ọ̀dọ̀ wa, Amazon ní business ní UK nígbà kan fẹ́ yọ lẹ́nu ó náà máa pull gbogbo resources òun àti UK government jókòó wọ́n jọ tún sọ padà. Trump reason tó ṣe ń fún wọn ní high tariff. How many people know the reason why? Let me leave it for that. Ṣé kí n kàdélẹ̀ tán àbí tí mo kà yẹn ṣó ó yé yín? Mo mọ̀ pé òyìnbó ni mo fi kà kò yé yín ṣé àyàn gbé fún ẹ bí ààrẹ tó máa bá wa túmọ̀ ẹ̀. We are playing with our lives. Pẹ̀lú àwọn Fúlàní. How do you want to compete with them when they are dominating every part of the Southwest? Àwọn àti Igbo kò sí yàtọ̀ láàrin wọn. But we need to now think. Let me read it finish so that if it ever fit dá sí níbẹ̀. Despite his achievement, wọ́n ní ó wà under the radar àti ẹ̀bọ̀ rárá. Just like I'm sure pé náà máa ṣe máa gbọ́ àfẹni tó bá follow ẹ̀ tẹ́lẹ̀ ló máa mọ̀. Torí èmi ò gbórúkọ ilé rí àkọ́mọ̀ dárúkọ Dangote refinery. Àṣẹ nìkan wà tóun náà tó ti gbé business tó ju business lọ ó jù sínú Southwest, but it's under the radar. Bí a Dangote ló fund ẹ̀ ní underground, who knows? Bí a Babangida ni, bí a Saudi Arabia ni, no problem. Mairani commitment to strategic partnership has been a cornerstone of his rise. Abájọ tó ṣe destroy gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe. Àbí? Okay. But this is looking more and more like an advantage as it lets him align with key players, advancing not only MSN goals, but also strengthening Nigeria. About Britain says, worry, by 2075, I will be 94 years old. Nigeria will be a best place. As Mairani continued to expand his ventures, it demonstrated that his impact is far from fleeting. The recent development in Lagos State, solidified his reputation as a businessman on the rise.
ìwọ ń struggle mo ń sọ pé ká gbalẹ̀ wa tẹ́lẹ̀ bá tẹ̀ wá fẹ́ dálé iṣẹ́ sílẹ̀ à mọ̀ pé ó fẹ́ wá dálé iṣẹ́ sílẹ̀ ni à mọ̀ bá ṣe fẹ́ treat ẹ̀ as a foreigner but care kàkà kí àjọṣe inú ń bí ẹ sí Koikimedia ara ń tẹ́ pé à ń sọ̀rọ̀ tó máa ṣí ọkàn wa kúrò lára Nàìjíríà àbí. His progress may be quiet. Àfi nísìn tí mo ti expose ẹ̀ nísìn is no longer quiet because mo ti gbé síta fún gbogbo ẹ̀yin ọmọ Oòduà àwọn ọmọ kóòtù òjire àwọn ọmọ ìran ọmọ aládé tá ti ń jẹ gungun a ti ń jẹ gungun má sọ pé à jẹ gungun because I saw people eating bones so far gbogbo ibi tí mo ti lọ. The recent development in Lagos State wọ́n ló solidify reputation as a businessman bí gbogbo àwọn tó kù náà ìkan tẹ ralẹ̀ ọmọ Ìgbò kan mo rí ibi tó ralẹ̀ yẹn sí mo ń wo bí Third Mainland Bridge ni mo ń wo lọ́nkán báyìí mo ń bọ̀ lọ́dọ̀ Smackdown ilẹ̀ yẹn pọ̀ rẹpẹtẹ ta ló tà á fún. His progress may be quiet but it is clear that Mairani is a striking gold. Èmi ló ń bú Ìgbòho ló sọ̀rọ̀ sí sórí pé we can be diverted from the real cause of this program, Gbafegba Country, because the reason why I've been off air in the last few days is not because mo ní nǹkan tí mo fẹ́ wá sọ. I want to come on this desk kí n ṣe ẹ̀mí ẹ̀ kúrò lára Nàìjíríà iṣẹ́ tèmi gbà nìyẹn but ẹ̀mí ẹ̀ wà adamant ó ti stick sí Nàìjíríà torí pé bí adádìẹ ló ní Nàìjíríà ni bí amọ́mí ẹ̀ ló ní Nàìjíríà ni bí ó wà níbẹ̀ nígbà tí Pastor Paul Adéfarasí sọ pé Ọlọ́run kọ́ ló create Nàìjíríà but torí pé tó bá ti pè Nàìjíríà wá ní hallelujah èèyàn kan wọ́n pè ní striking gold ó mọ meaning tán pè ní striking gold. I pity every one of us. Ojú ẹ̀ lẹ́ ń wò yẹn ká fojú ẹ̀ síbẹ̀ ẹ bá gbóhùn sókè Smackdown. Ọ̀sán náà níbẹ̀ ni ìrọ̀lẹ́ ò tí ì wọlé rárá ọjọ́ kan pẹ̀lú. Kí la máa ṣe sí à ń gbìyànjú. By 2035 ó dùn sọ lẹ́nu dáadáa láti wà ní ilẹ̀ Yorùbá láti gba Yorùbá ní ṣe. Ó dùn sọ àbí. Aláwọ̀ sọ. Ok. Àmọ́ nǹkan táwa gan ṣe kó tó dìgbà náà. Ok. Wọ́n gbé most of our táwa nínú movement yìí kí ẹgbẹ́ ọgbọ́n wa náà láfi bẹ́ẹ̀ ní ẹ̀mí pé ká forí tì ká fi gba ara wa. Ok. Ó dùn sọ tá a bá jókòó sí ibi àwọn ọ̀dọ́ pé by 2035 ó ti wùwá kan ó wù gbogbo wa bọ̀ kí nìkan tá à ń ṣe fún un. Ohun tá a lè ṣe kó tó di 2035 yẹn tá a fi lè débẹ̀ ni pé ká wà focus. Ẹ má yẹ ká wà distracted at all. Àwọn tó fẹ́ gbalẹ̀ wa ò sùn. Àwa tá a wà lórí ilẹ̀ là ń sùn. Àwa tá a fẹ́ gbà nǹkan là ń sùn. Àti ìdébì kankan. Àpò àti ń sùn. Àwọn ibi tó yẹ ká fojú sí. Àfojú sí. Ṣé báwo lè sọ kan nísìnyí? Ṣé àwọn òkú bẹ́ẹ̀ àwọn tó gbébọn nìkan ló fẹ́ gbalẹ̀ wa ni? Kì í ṣe àwọn tó gbébọn dání nìkan ló fẹ́ gbalẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà ló fẹ́ gbà. Adẹ̀ láwọn Yorùbá náà tó ń jáwọn Yorùbá tí wọ́n lówó dání lọ́wọ́ rí àwọn yẹn pè jáde. Àwọn tó jẹ́ wọn Yorùbá tí wọ́n lè ní bísínẹ́sì rí wọn pè jáde pé ní ilẹ̀ bàbá yín àjòjì wọ́n fẹ́ máa ṣe bísínẹ́sì níbẹ̀ rí wọn pè jáde. The only thing tá a lè ṣe ni pé ká wà focus. Ká má wà distracted at all. Èmi Ọlámilékan o ilẹ̀ Yorùbá onítọ̀ àtòrí ni bàjẹ́. Yorùbá lè ṣe tá a ń jà fún yìí kò ní àtòrí bàjẹ́. Ká fún movement kọ́lọ̀ mẹ́rin mi lọ. Ìwọ náà sọ bẹ́ẹ̀ fún ara ẹ̀. Torí tá a bá sọ pé àwọn bàbá wa ti ṣépè
ìgbàwọlé ọjà èmi tó bá ń jà ìwọ ni kò fira kó wá gbára ẹ láyè képe ìjà ẹ tó yẹ bá dé ẹ ti ń gbára yín láyè ẹ ti fira yín lẹ̀ fún èpè ó jà yín ni. Yorùbá nation la fẹ́ jà Odùduwà nation la fẹ́ gbà gbogbo tá à ń sọ yìí ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ mọ́ ká kó kúrò Nàìjíríà mọ́ bóyá Yorùbá nation bóyá Odùduwà nation ìkan náà la máa kọ́ ṣe gbogbo wa náà lájọ ń jìyà papọ̀ ní Nàìjíríà mú náà gbogbo wa lájọ ń jìyà papọ̀ ẹ jẹ́ ká wà focus tá a bá ti wà focus 2035 ní amadélẹ̀ Yorùbá kó tó dìbò àwọn amadélẹ̀ Yorùbá ẹ jẹ́ ká wà focus ká tẹ̀lé gbogbo táwọn leader wa bá ti sọ fún wa ẹ ká tẹ̀lé wọn torí àwọn náà ń darí ẹ̀ ẹ má yẹ̀ wọ́n lọ́wọ́ wò ẹ̀yin kọ́ lẹ̀ ń tò ẹ má yẹ̀ wọ́n lọ́wọ́ wò gbogbo tó bá sọ fún ẹ ká máa sọ ká máa ṣe òun ká máa ṣe ẹ máa rí pé 2035 yẹn a máa ti wà lẹ̀ Yorùbá òun táwọn máa sọ ní báyìí ni pé infrastructure tá a máa ṣe máa develop ilẹ̀ Yorùbá la máa sọ gbà yẹn ẹ kó ètò sá ẹ máa bẹ́ẹ̀ tó lọ. Mo kí gbogbo ẹ̀yin tí àjọ ń jẹ́ ìjà agbára tí a gbé dání Àjàyí la máa jà àjẹ́ máa délẹ̀ lérí ní àìpẹ́ láì jìnnà. Mo kí gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Mo ní kò ń ṣe ọ̀nà kan ni Fúlàní fi ń bá wa jà. Example kan ni a rí tí a gbé wá bá wa yìí. Arákùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tí a mórúkọ ẹ̀ jáde nísìn àti gbọ́ ìtóńtò lẹ́kọ̀ọ́ àti gbọ́ ohun tí wọ́n fẹ́ ṣe àmọ́ kí ni àwa náà fẹ́ gbé ìgbésẹ̀ ní lórí èyí tí ẹ̀ ń wà against pé ká end before 2027 which is the only option ẹni tí Tinubu bá débẹ̀ ní after 2027 á láwọn ìgbésẹ̀ kan tá a máa gbé nobody knows it's just speculations. Everybody is just speculating. Tinubu can tell you he will mú kí bàbá wa Gani Osuraju pé àwọn ìgbésẹ̀ kan wà táwọn máa gbé lórí ìrìn àjò. But why must we wait till after 2027? Àti sọ kò ń ṣe lénìí ẹnu ẹ̀ ní Jagaban bá wa to dissolve the union. Kò mí ìpẹ́ tó fi wá set up business in Southwest. We will stop them and need kó wá set up a lot of business. The reason most of America lẹ́ǹkan, maybe some of us don't know what Trump is talking about. Trump tariff. What is the meaning? Kí ló mean? Gbogbo tí Trump ń sọ̀rọ̀ tariff yìí. What are the tariff? How do they work? Let's go back to the basic, because ẹlòmíràn kò bí àtàbá pín àní báwọn kan ṣe business àníjọ ní cordial relationship kò ní sí policy láàrin wa. A ní ká kọ́kọ́ defend the territory wa náà, which is the number one. Gbogbo òru ló ń defend the territory around the world. Every country defending their territory, because lè expose the territory káwọn ọmọ ìlú ẹ̀ kó gbégbé àlàáfíà. You first need to defend that territory with any, kò bá jẹ́ ìṣẹ̀ṣe la fẹ́ lò ní, kò bá jẹ́ technology ní, manpower ní. We will do everything to defend our territories, because any territory that is left open is going to be in a big mess, and you're not likely to succeed. Prayer kan ló máa fi sọ pé o fẹ́ succeed when your territory is in danger. Ó ń bẹ Jésù, ó ń bẹ Ànábì, ó ń pè ìṣẹ̀ṣe. Your territory is in danger. Àwọn tó pa ní Kwara léni nísìn is because the territory is left open. So when we are here sitting down and we are complaining, pé a fẹ́ dá dúró so that we can also secure our territory. Ẹ jẹ́ ká kárí gba ìpè tó tún wọlé bọ̀ yìí ní kíákíá. I go straight to the point. Ẹ ká sàn gbọ́n sà. Ẹ káàbọ̀ sórí kan náà. Àlàáfíà ni sà.
àwa nìyẹn àṣẹdùmarè àmín àwa nìyẹn. Sọ́lẹ̀ kan pé bàbá wa ò ní ọ̀gbìn lè pé ó ń sọ pé àgbẹ̀ òòṣà ikọ́ ìdí lóòótọ́ ni òòṣà ní òòṣà kan ní onídùúgbò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbójú síta òṣìṣẹ́ kékeré ilẹ̀ yìí ṣe òṣìṣẹ́ kékeré ilẹ̀ yìí ṣe iṣẹ́ ribiribi ilẹ̀ ṣe ilẹ̀ Yorùbá iṣẹ́ ribiribi ilẹ̀ ṣe. So nípa ti pé bí a dúró di láti bàbá máa fi parí tẹ́nà ẹ̀jẹ̀ bàbá wa Tinubu like èdè ṣe rí ni wípé nìkan ṣe ẹ̀ẹ́dá àtàwọn fẹ̀mí ara wa àtàwọn fi ń wéwu fún àwọn àkókò tá a wà yìí ẹ̀ẹ́dá tá a bá sọ pé a fẹ́ dúró de àwọn politician láti ṣe láti gbé ìgbésẹ̀ táwa fẹ́ gbé it's like bẹ́ẹ̀ ni pé àtẹ̀wé àìmọ̀ àtẹ̀léwé àláìbá wa. Ẹ má bínú mo fẹ́ pé ẹ̀ mọ́ spíkà ni o. Ẹ má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀ lọ sà. Ẹ má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀ lọ sẹ́ẹ̀, a connect ẹ̀ mọ́ spíkà ni, ó lè bá clear dáadáa. Ẹ má sọ̀rọ̀ lọ. Okay, it's like, oh, look at our road now. Don't have a good road to Yoruba land. No good road, no security, no food. Oko ṣe lọ, kò sí oúnjẹ ní ìdúgbò wọn ti ká owó mọ́tò tó fún wọn mọ́tò láti jẹ àárín Lagos kò dé Lagos wọ́n ti small food. Ẹ wo fún ẹ bàbá wa ò dá bàbá wa ò tó kàn ṣe. Ọ̀rọ̀ nígbà tó ṣe ta nìyí láti ó ti 2027. Ìgbà ìdáná àwọn àtàwọn wo pé àwọn ẹgbẹ́ ìwọ̀n ní ìdáná ṣe ọkàn pa àdúgbò. Ó jẹ́ pé tó bá wá dá ìgbà kan gan àwọn èèyàn máa lífì sí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sọ mọ́. Àwọn èèyàn máa lífì àwọn èèyàn á jìnnà sí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sọ. Ìgbà àwọn ọmọ Yorùbá tó pé ilẹ̀ Haúsá mi mo ti parí skul ilẹ̀ Haúsá nígbà tí mo kà tán orí bí àwọn Haúsá fún mi máa ń ṣe fẹ́. Owó iná náà sọ ìka ní ọ̀sùn pọ̀ sí sọ àtẹ̀yìn ìdí pọ̀ sí sọ tí wọ́n ti bẹ́ẹ̀ tó tó jáde àjò jáde wọn kì í sun rárá. Tó bí bàbá wa ti wà bẹ́ẹ̀ yàtọ̀ bí àwọn ìdájú náà kálẹ̀ náà náà káàdì nísàlẹ̀ ìgbà yìí náà ṣẹ́fẹ́ kò sí ọmọ ẹlẹ́ran ó bẹ̀ sí ìbéèrè. Ókè àwọn ìsàlẹ̀ ìsáwà ìgbà yìí náà tó yẹ kí a tún máa lọ oko àwọn kòkó àwọn gbogbo ẹ̀ àwọn iṣu àwọn gààrí gbogbo ẹ̀ àwọn bílàmù ti bá gbogbo ẹ̀ jẹ mọ́ wa lọ́wọ́. Àbẹ ẹni tó ń jẹun wọ́n ṣe máa wá gbóúnjẹ wọlé láti òkè ilẹ̀ òkèèrè láti Amẹ́ríkà wá sí ilẹ̀ Yorùbá ká tó jẹun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ bá lọ tó Oǹdó ṣe wọ́n máa fi iṣu epo wọ́n máa fi ń pe àwọn èèyàn wá tẹ̀sán ni pé oṣù jáde wọn kò sí ìbọn ṣe máa kó àfẹn tó bá ní mọ́tò nìkan ló lọ fọ kírísítẹ̀ ìgbà tẹ́bá tó fa ọkọ̀ ìrìn àjò yìí lọ sẹ́yìn pé ká lọ lóde bàbá ẹ̀ ká lọ lóde bàbá ẹ̀ lóde tá a ṣe kẹta ṣe ṣe ọ̀nà àbọ̀rọ̀ ìdá ṣe ìbọn tí a fẹ́ ṣe ọ̀nà àbọ̀rọ̀ ẹni tó bá láìsí wa tó bá yá tábà àṣì ó máa padà wá láìsí wa ọ̀pọ̀lọpọ̀ ojú wọn ò fìlà ọ̀pọ̀lọpọ̀ ojú wọn ò tà rárá wọn ò mọ mímì àwọn kan tí a fẹ́ ṣe wọn ò mọ ìtumọ̀ ẹ̀ túmọ̀ tó bá fẹ́ ṣe wọn ò mọ ìtumọ̀ ẹ̀ rárá kò tá bá gbà kí ẹ̀ ọba wa rí pé àti àṣìkò àwọn ọkọ táwọn àṣìkò àwọn gan olùwà wa pé wọn wá kàńdà wọn wá padà wá bá wa padà ẹjọ ọdítàn kò mọ ṣe rí nìyẹn ọmọ èèyàn bá fẹ́ gé ènìyàn kankan bí ọmọ èèyàn kan bá fẹ́ gé ènìyàn kankan kò sí ní ẹ̀lẹ́ máa ẹ̀fẹ́ pé ojú rere àwọn kan láti pátá yìí ṣe àwọn kan ọ̀dẹ̀ ní láti pátá yìí ṣe. Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín. ẹ má jẹ́ ká dúró rárá ẹ bá dúró ẹ ti bẹ̀rẹ̀ láti pé ẹ ti bọ̀ àwọn ọmọ Oòduà àwọn ọmọ Yorùbá ẹ ti bọ̀ àwọn ẹ ti bà wọn nínú jẹ́ gidi. Ẹ ṣe gan. Àwọn nínú jẹ́ gidi wọ́n ti nírètí nínú àjò yìí wọ́n ti nírètí ẹ má jẹ́ kí anybody discharge wa bí a pé kíkọ́ tá à ń ṣe kíkọ́ focus
Ilé ká máa sọ pé ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí. Ẹ ṣé gan nítorí àsìkò. Ẹ ṣé gan ní bàbá wa. Ẹ jẹ́ ká lọ sórí tọ́pìkì wa tuntun. Ọ̀dà ni orí tọ́pìkì wa tuntun jẹ́ ká lọ dáadáa ìjà púpọ̀. Ọ̀dà ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Ọ̀dà ẹ ṣé gan ni. Mo kí bàbá wa tọ́pẹ̀ láti ìlú Èkó. Mo ń try láti balance conversation yìí. Torí àwọn kan lè sọ pé bí irú ẹni tí a dárúkọ lẹ́ẹ̀kan yẹn a fẹ́ kí irú iléeṣẹ́ bẹ̀ wà nílẹ̀ Oòduà, ilẹ̀ kóòtù òjire, ilẹ̀ mo kí ìyàwó Alájire kòkà, mo kẹ́gbọ́n mi Yẹmí Fátókí. Ìyàwó Alájire wọ́n ní we are the potential, the capability is there. All we need to harness it together. But first is to be on our own, Yoruba nation or Oòduà nation. Yẹmí Fátókí náà ń kí wa. Okay, Káyọ̀dé sọ pé we should not forget about the Chinese people with a lot of vast acquiring everywhere on our land. Dizzy man sọ pé Oòduà nation, a person revolutionized the copyright law in the West and globally. And this is the first of kind innovation anywhere in the world. The objective is to be the first trillionaire. Ẹ wo fìlà tí Trump gbé sí orí ibi tí a fẹ́ fi mú information jáde nísìn tó ní Make America Great Again. Mo kí àwa kó ẹ ṣé gan ni mà. Good afternoon. Mo ń bọ̀ ọmọ bàbá Olúwa. Ṣé Tinubu try láti make Nigeria great again ni? And what happened after his exit? Why is he burning a lot of his effort and energy on system that has failed woefully and is not likely to rebound even in the next 100 years? Because kò sí unity between us, the Igbos, Fulani yàtọ̀ sí Hausa, and the rest. But kò mí pé a lè jọ ṣe kó tó di pé a máa gbé tó wà lórí TikTok wọlé. I want us to go back to the BBC article. Since returning to office in January, ọdún ìṣí ni Trump padà dé, kí n kò sáré ṣe àyàngbé fún ẹ quickly nìkan tí mo ti gbọ́. Ó ní gbogbo iléeṣẹ́ tẹ ló ń dá síta yẹn, ẹgbẹ́ wa padà sí bíbáyìí. If otherwise, a máa bíìlì yìí ní high tariff. Ìjà tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé pẹ̀lú any country nísìnyí yẹn. Ó ní ẹ lè máa lọ dá iléeṣẹ́ yẹn síta kẹwàá tajà fáwọn nínú ilé. So táwa náà bá wà independent, ẹni tó bá fi dá iléeṣẹ́ sílẹ̀ a máa tax ẹni now. But right now, these Fulanis are not the kind of Fulani that you see on the main road tó ń pààyàn nínú oko. I am talking now about eléyìí tí kàwé. Ó láǹfààní àti kàwé, ìwọ nìkan kọ́ ló ń kàwé mọ́ nísìn. This one studied at the University of Greenwich, mo mọ ibi tó wà ní London. Now is acquiring a lot in Lagos State, establishing vast amount of empire. What we need, the golden strike. His next project is $600 million cement plant to rival Dangote and Rabiu. Akọ́kọ́ lọ sẹ́tẹ̀ sí Kẹ́bí Adapadà wá tó bá yá nísìnyí á ní kọ́ fóun nílẹ̀ ní Ogun State. Òun náà fi ṣe kíni. Why are we like this? À ń sọ̀rọ̀, where do you expect us to be by 2035? Because by 2035, Tinubu will have completed his tenure. Nobody even knows what can happen between now and 2031. Kama ite ti sọ ọ̀la, kama ite sọ tula. We only pray for our life. Ọlọ́run ló lẹ̀mí ìgbà tó fẹ́ gbà kò sẹ́ni tó mọ̀ torí ìgbà tó máa bí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ lọ bí wa. So why is it that I'm push pé kí ilẹ̀ wa kó tètè padà sọ́wọ́ wa? Yes, we want him to come and run a business on our land, but kò gbọ́dọ̀ wà superior lé àwọn indigenous people. Because what America is doing right now is make America great. America doesn't care about any other indigenous people. It doesn't matter who you are. Àìmọye àwọn tó ní green card ní sí tó lè jáde l'America. Kò ṣeré o. Tó bá jáde, they are scared to return back because they are likely not to return if tó bá gbé wọn. Tó bá ní American passport ó free. Kí ló dé táwọn ọ̀fẹ́ jàjà yẹn táwọn wà worried táwọn sticky energy wá sínú Nigeria when we can push and get a country of our own and then work with other indigenous people that wants to do business, that wants to another countries. Let me read that quickly.
Since returning to office in January or 2025, the US President Donald Trump has introduced a sweeping global program of tariffs and threatened many more. He doesn't care. Lose out. Import from countries with which Trump has political grievances are subject to particular irate. To bá ń gbé àgbọn bọ̀ láti Nàìjíríà, ó máa tax ẹ. But ó prefer pé kó wá gbin àgbọn yẹn ní Amẹ́ríkà. Kó fún ẹ ní gbogbo tó fẹ́, incentive tó bá fẹ́. This is what we're going to do as well. Ẹni tó bá fẹ́ wá gbalẹ̀ lọ́wọ́ wa ní Ìbàràpá ni, à ń mọ̀ pé ó fẹ́ wá establish a business, but a fẹ́ wà nínú Nàìjíríà that is bringing nothing more than pain to millions of our people. Why? Báwo ni ẹ ṣe láti difficult láti understand across the board of every part of our. Mo ń rí ṣe wọn kí n bá lóye sọ̀rọ̀ ní NBA ní Enugu. What is my business when we have a Yoruba country in Enugu? Kí ni kàn mí pẹ̀lú Enugu? Kí ni kàn mí pẹ̀lú Anambra? Tí bá fẹ́ rán lọ́yà wa lọ sí Enugu, àwọn ọ̀pá rán lọ sí Biafra country. Ẹ bá gbọ́n sókè tó wà lórí TikTok. Ẹ káàsán, Mr. Koiki. Ẹ káàsán sá. Ẹ kú ètò. Ọlọ́run ló ń tò. Ọlọ́run á máa kú ní ṣe lágbọ̀dọ̀ náà. Ẹ ṣẹ́dùmarè. Gbogbo tàdé nípa náà abọ́ sáyọ̀. Àṣẹ o. Ṣé rí èròǹgbà mi lórí nǹkan tẹ́ ti sọ bọ̀ látàárọ̀ lákọ̀ọ́kọ́ àti láti gba orílẹ̀-èdè wa tó ṣe orílẹ̀-èdè wa tàbí ti Yorùbá. Àwọn tó jẹ́ ọ̀tọ̀kùnrin ìlú wa tó yẹ kí wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan. Kí ni ipa táwọn gbogbo kó bó ṣe jẹ́ pé àwa tá à ní ìkọ̀kọ̀ yìí àwa lòun wá já síta lójoojúmọ́ torí ṣe rí àwọn tó jẹ́ àwọn tí wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan tí wọ́n tẹnu wọn gbọ́rọ̀ láwùjọ tó ẹkùn darí nǹkan wọn bá sílé láti lè jẹ́ kí nǹkan yìí kó ṣeé ṣe fún wa. Kí ni ipa táwọn gangan kó lórí ọ̀rọ̀ yìí? Ó jẹ́ nǹkan àkọ́kọ́. Ẹ jẹ́ ń dá yín lò lákọ̀ọ́kọ́ yẹn. Ṣẹ̀rá àwọn tẹ́ ń sọ yẹn sà, ẹni sùúrù sà. Ṣẹ̀rá àwọn tẹ́ ń sọ yẹn kákọ̀ bọ́ tẹ̀sẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Agenda Nàìjíríà ni wọ́n, they are part of the British stooge. Àwọn ẹrú Fúlàní àti Britain ni wọ́n. Ṣèyí Mákindé is talking about being a president of Nigeria in 2027. Kí ló mean by that? What does it mean by that? Gbogbo títì wà ní Ìbàdàn tó rí ṣe, Ọ̀yọ́ ń bẹ̀ yẹn wọ̀ rí kankan ṣe, Ìbàràpá kò sí infrastructure. Let us remain within ourselves. Yayi ní sínú ọ̀nà the governor of Ogun State. Kí ni kan tó mean by that? So all these are part of the agenda of Britain. So tẹ́bá ariwo tàwa tó ń jáde nísìn, ariwo tí wọ́n lè kó jáde jù, but they are not interested because of nothing more than the fact that they are part of the British agenda. Agenda Britain ni gbogbo wọn. So that answered the question. Because there's no reason for them to be talking about Nigeria. Let's tell Tinubu to dissolve the union. Let everybody then rework it back. Anti-constitution Nigeria, ilẹ̀ Oòduà bá ní a lè ṣe politics. Kó lọ ṣe politics yẹn. Ẹni tó bá fẹ́ ṣe business, kó ṣe business. But the fact that they are not interested in this because number one, Oma reveal a lot of things that most of them doesn't want. Kí ni kan náà, Oma reveal a true identity of who we are. Because the 1914 amalgamation yẹn ó ti dá wàhálà tó pọ̀ sílẹ̀ tí a gbọ́dọ̀ tètè dissolve it. If not, the next generation will suffer the consequence. Because 1804 to 1806 ni wọ́n pa gbogbo àwọn tó ń pè láwùsá tó gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. That agenda is real. Bí a ṣe Mákindé máa wà láyé in another 100 years, it's not likely, kò possible. I will not be around. Gbogbo àwọn táwọn sọ ní 1806 yẹn nísìn, àwọn ọmọ wọn láàrin tó ń set up business. Ṣé ẹ̀yin lè set up, ẹ má bínú, bí business èlò lẹ́yìn lè set up nílẹ̀ Yorùbá nísìn, kájọ gbá papọ̀. We have somebody setting up in Yoruba land, a Fulani man, who established an empire. What they believe is striking gold. Do you know what the meaning of that is? These are not the ones that are killing us in the forest now. These are this one that would destroy anything Yoruba land with their policy. Because we know how these things work. The oligarchs are working around the world. The more money you have, the more you can suppress the people. Won't suppress wa. So make sense. It makes sense.
So that is the fact that someone who were interested for us to have an independent country. But once you wrote, but nobody even know what is going to happen. We pray he finish this tenure, but nobody knows the agenda of this Fulanese. And we know what they can do. And they can destroy us with anything. GMO, and got this, and got that. Tinubu is tolerating all this nonsense, yet I will not affect you. Ilẹ̀ Yorùbá no affect you. Ẹ lọ gbé tọ́kì mẹ́ta kẹgbẹ́ kọjá ní Senegal náà bẹ́ẹ̀ ẹ̀rí kan tó máa fún ṣe. Ẹ mọye àwọn custom tó wà láti Benin Republic dénú Badagry. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Kano? Ṣé bẹ́ẹ̀ náà ló rí ní gbogbo àwọn bọ́dà tí wọ́n lọ́hùn? Ṣebí gbogbo àlárí pọ́n máa fẹsẹ̀ rìn wọlé ni? Ṣebí torí pé a lè máa lọ síbẹ̀ èmi ò lè rán mídíà mi lọ síbẹ̀ ní sí because it's a volatile area. Ẹgbọ́n sókè. Ẹ ṣe torí ṣe rí àwọn tẹ́ ẹ dárúkọ yìí ó máa ń wo àwọn program tó jẹ́ pé tí wọ́n bá ní àwọn ní meeting gbogbo round table wọn tó máa ń ṣe lógo Yorùbá yìí ni wọ́n ń gbé sórí tébù wọn ìròrí wọn ní ká ní pé kò ṣiṣẹ́ ni àbí kí ni nǹkan tó ń bá kiri torí mo kàn máa wò pé àwọn tó jẹ́ bí head governors of Yorùbá land lónìí ọ̀pọ̀lọpọ̀ wọn àpò ara wọn náà jìjà torí mo wò pé bí odidi ilẹ̀ Yorùbá ṣe wà bó jẹ́ pé lọ́wọ́ ìbáyìí gómìnà mẹ́fà là níbẹ̀. Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan tó mú wọn tí ọpọlọ wọn ò lè ṣiṣẹ́ sọ́nà kan ṣoṣo pé ẹ̀yin èèyàn bí ẹ ti ká gbọ́ sáwọn ọmọ wa yìí lẹ́nu ká tẹ̀lé ìlànà wọn ká mọ ibi tọ́rọ̀ wa máa já sí. Tinubu tó wà lórí president àwọn ẹ̀kọ́ tó ọmọ Yorùbá lélẹ̀ àwọn gómìnà mẹ́fà yìí wọn lè pe ìpàdé kọ́ pé Tinubu wípé àǹkan báyìí la fẹ́ kó ṣe kí ni kó kọ̀rọ̀ sí wọn lẹ́nu ìyẹn lọ bẹ́ẹ̀ lápá kan. Lẹ́yìn ilé ìtẹ́tù wa sọ pé kí ni àfojúsùn wa ní 2035 ṣe rí ọ̀rọ̀ yìí ó bomi tútù sí mi lọ́kàn ó mú rẹ̀wẹ̀sì ọkàn díẹ̀ bá torí pé 2035 táwọn wò yẹn ó lọ jìnnà díẹ̀ lójú tèmi. Ó lọ jìnnà díẹ̀ lójú tèmi. À ń gbádùn yìí, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín sà, mo ń change background yẹn padà ni, à ń gbọ́ yín. Torí 2035 náà sọ yìí, ọdún mẹ́wàá sí ibi tá a wà yìí. Bẹ́ẹ̀ni. Ṣe rí tabanikawo torí president Burkina Faso tó dórí ipò kò tí ì pé ọdún mẹ́rin. Bẹ́ẹ̀ni. Kò tí ì pé ọdún mẹ́rin. Ẹ wo àwọn nǹkan ribiribi tó yẹ kó ṣe ní orílẹ̀-èdè títí ẹ̀. Ẹni tá a sọ̀rọ̀ 40 years o. Kò tí ì pé 40 years. Káwá ní káwọ́ pé láàrin ọdún márùn-ún ká má tiẹ̀ ṣe pé ọdún mẹ́wàá ká ti nígbà gba àgbọ̀ orílẹ̀-èdè wa lónìí. Ká ní pé láàrin ọdún márùn-ún. Ṣé rí gbogbo ìwọ ní infrastructure, electricity, gbogbo yẹn máa kọ́kọ́ di ohun àbísẹ́yìn tẹ́gbó fi ṣọ́ láti lè jẹ́ pé kí nǹkan kó lè ṣe kí ni kó lè rọrùn fún wa láti ṣe ní orílẹ̀-èdè Yorùbá. Torí mo kàn gbogbo lọ síwájú gbogbo lọ sẹ́yìn pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Iṣẹ́ pọ̀ fún àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ìbáà ṣe lókè òkun ni o, ìbáà ṣe nílé ni o, ìbáà ṣe níwòlẹ̀ ni o, ìbáà ṣe ní lájà òfurufú ni o. A ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Ṣẹ̀dẹ̀ rí apá kan iṣẹ́ yìí ó pọ̀ sọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n wà ní ìta ìlú ìyẹn ní òkè òkun láti lè fi ọwọ́ kún àwọn tó wà nílé. Màá dẹ̀ kí àkókò yìí rọ àwọn tá a wà nílé náà. Ẹ jẹ́ ká ṣera wa lóṣìṣú ọwọ́. Ká lè ṣe kí ni ká lè gbé nǹkan tá a gbé lọ́wọ́ ẹ̀ kó lè dé tó ẹ kó dé. Torí àwọn Yorùbá máa ń sọ pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o. Ẹni tó bá korí ti dópin òun la ó gbàlà. Ẹni tí ó bá korí ti dópin òun la ó gbàlà. Mo rọ ọgbọ́n tá a pàpà nílé
nílé lóko ìbá ṣe nínú abúlé ìbá ṣe nínú ìlú ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ wọ́n nítorí àgbájọwọ́ òun la fi sọ̀yà àjòjì ọwọ́ kò gbẹ́rù lórí òṣìṣú ọwọ́ òun ló lè gbálẹ̀ o ọ̀rọ̀ mi ò ní tú báyìí lọ Mr. Koiki. Ọba Elédùmarè ní jẹ́ ká sọ̀rọ̀ tán ẹ ṣé gan ni fún contribution yẹn, thank you very much, ẹ ṣé gan ni sir, ẹ bá ń kí àwọn ará ilé. Brother wa wọ́n béèrè ariwo ọmọ ọjà wọ́n ní Mr. Koiki, what are the likely challenges that may rise as we get independent? Very good question. What are the likely challenges? You should expect the global world to come after us. Our oligarch. Those are going to be our first obstacle. The reason why brother wa tí ó sọ̀rọ̀ tán tí mo ní ní sọ̀rọ̀ tán tí mo challenge wọn pa àwọn governors wa Dàpọ̀ Abíọ́dún gbogbo wọn pátápátá, they're not interested because they're part of the British agenda. Goes back to the question tẹ́yìn náà béèrè nísìn. What are the likely challenges? Kí làwọn nǹkan tá a máa test? Okay, tẹ́ bá tà gba country Koiki tẹ́ ń sọ yìí. Kí làwọn nǹkan tá lè fojú tá máa. Let me give an example now. Mo ń wò ní àná àbíjẹta pẹ̀lú gbogbo problem tí ó wà láyé, Trump likely ni mo sọ, likely to meet North Korea leader. Why? Trump says he wants to meet North Korea Kim Jong-un. Kí ló fẹ́ rí fún? Kí làwọn méjèèjì, their ideology is different. They don't have anything in common. Mo kí brother mi Ọmọgbọ́láhàn Oba'S. Ọlọ́run ajá máa rí gbogbo yín pẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́, tẹ́ tí ṣíwọ́ iṣẹ́ ní UK, l'Amẹ́ríkà tẹ́ ṣe wọnú iṣẹ́. Let me bring the screen quickly. The challenges will be there. The world is full of challenges. One of those challenges is wọ́n gbé wa lẹ́rú àwọn bàbá ńlá wa for many years, kò ń sọ̀rọ̀ 100 years, kò ń sọ̀rọ̀ 200 years. Lára irú tó gbé wa nísìn, òun ni ìyà tá ṣì ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lára pé wọ́n gbé wa ní ẹrú, pé wọ́n kó wa lẹ́rú, òun ni ìyà tá ṣì ń jẹ. Ìyà yẹn àìtí bọ́ nínú ẹ̀. Mo kí bàbá mi Karùn-ún Abíọ́dún. Àìtí bọ́ nínú ìyà yẹn. Because you should wonder why passport kan máa lágbára ju passport kan lọ. Bàbá wa dẹ̀ kà fún wa tá bá lọ wo ìwé tí bàbá Akíntóyè kọ yìí. The Yoruba people, the foremost black nation, that is the challenge. Wọ́n fẹ́ jẹ́ kémi àti ẹ ká gbérí. Because ìgbérí wa will go a long way, and they need to stop it and destroy anything destroyable. Britain destroyed many things, but wọ́n máa rẹ́rìn sí wa báyìí, but lábẹ́lẹ̀ ó dàbí ìgbà tí ìmọ̀ tó lóye tá à ń lọ Bẹ̀nẹ̀ tá à lọ níbẹ̀ tá à ń lọ pò bẹ́ẹ̀ ṣé termite lẹ máa ń pè wọ́n ní kinní yẹn a máa jẹ́ díẹ̀díẹ̀ báyìí tó máa fi jẹ gbogbo ilé tán onímọ̀ kò ti jẹ́ òun làwọn Fúlàní. Àwọn Yorùbá wọ̀ jẹ wá gbogbo ilé tá a sì sọ pé wọ́n ń jẹ wá yẹn wọ́n ń jẹ wá díẹ̀díẹ̀. Ìkan òkè ṣọ́ọ̀ náà pè ní kan termite olóyè sì mẹ́sàn-án ẹ̀ nígbà tá à ń jáde lọ sí Pòbẹ̀. Mo kí bàbá wa Déwé. Ẹ wo gbogbo content tí bàbá Akíntóyè kọ níbí báyìí. Ẹ jẹ́ kí n sáré fún yín ní part 1. Yoruba country, people, history yẹn nísìn oríṣiríṣi láti gbọ́ láti bí ọ̀sẹ̀ kátà sọ pé láti bí ọ̀sẹ̀ kan báyìí. Olúkàlùkù kan sọ history oríṣiríṣi. Wọ́n destroy history wa. Part 2. Yoruba people at home and abroad.
brother mi kan pè mí láti UK lánàá. Wọ́n ní ṣe mo mọ reason tí a family of 4 has struggle láti wá láti UK padà sí Nigeria tó bá fún wa holiday. The ticket. The average ticket from UK to Nigeria, ẹ jẹ́ ká sáré wò, because èmi máa ń like mú fact jáde. UK to, màá sọ pé London, not UK. London to Lagos. Kí ni ticket price láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí? Air France àbí ẹ jẹ́ ká wo Air France. Ẹ má ti sọ̀rọ̀ Nigerian Airways ṣe kíní kan, gbogbo yẹn is an agenda. Let's give a date. Ẹ jẹ́ mú date, just a random date. Pé mo fẹ́ lọ ní ká fún ní 3 weeks. A wà ní August nísìnyí, ká sọ pé 20th confirm round trip. Such a flight departing from London Heathrow, arriving Lagos Muritala, which is Ọmọ Fulani, mo dẹ̀ fẹ́ lọ London 20. Such a flight. The average price is coming back with on the 20th, a premium, just the promo fare economy, going 293. I hope it's right, or 296. Let's click on that. Aberek will return. More just the basic. One small bag, select, move anything. Now, Oberek will move padà. Mo fẹ́ padà ní, let's say, interconfellowship, just quick in and out. I'm a padà ní after October 1st, tó bá ṣe independent on Saturday 4th of October. Ká wá wo gbogbo total package yẹn. Mo fẹ́ kankan, basic náà ni 375 coming back. Nothing added to it, just basic. So, to and fro, kò ṣe peak period, okay? The máa ọmọ kúrò ní school ní time yẹn tí mo ń gún yìí nísìnyí, because àwọn ọmọ máa wọlé ní school ní next week, I believe. 667. Bí a tó bá máa add the bit and bit more, kàtà sọ pé give and take 700. Okay, kàtà sọ pé èèyàn fẹ́ mú ọmọ mẹ́rin wá fún ẹni tó lọ́mọ mẹ́rin, and every person has 4 child, or ká sọ pé ọmọ mẹ́ta. Ẹ jẹ́ ká calculate ìyàwó, bàbá àtọmọ mẹ́ta, so a máa mú by èèyàn mélòó nìyẹn? Ó di 5. So jẹ́ ká mú 700 times 5. That's 3,500 pounds. But the same ticket going to the US is cheaper than this, go to 3,500. Anyone sọ fún mi pé it's a deliberate act. One more to make it like that, so that Kamale man láǹfààní àti kọ́ ọmọ wa wá sílé. Give and take 4,000 pounds. Ká tẹ̀ sọ pé gbogbo ẹ̀ pátápátá package yẹn kò tí sówó tó máa fi wọ mọ́tò láti ilé ẹ̀ dé Heathrow. Ká tẹ̀ sọ pé ò ní di spending money, pé ò nílé ní Nàìjíríà, ibi tó máa dé sí wà, kò kọ̀ oúnjẹ sílé, kò dẹ̀ gbé mọ́tò ẹ̀ jáde, kó rẹ̀ epo sí. Nígbà tá àjọ ọmọ ra wa dé tó fi kó host the program ni, ṣe rí pé orí àwọn ọmọ bí i Pakistan ni wọ́n ni, bí i Somali ni wọ́n ni. Let me show you that ká wá padà sọ́dọ̀ Donald Trump. So mo sì fẹ́ dáhùn ìbéèrè yẹn pé what are the challenges? Ṣá máa face challenges? Yes, anywhere in the world today there is a lot of challenges. Challenges will be there even after we have left Nigeria. What are the challenges? Kò ṣe challenges èmi àti Ifẹ̀ tá à ń bára wa jà àbí Ọ̀yọ́ tá à ń bára wa jà. No, the challenges is more of the Europeans that wants to destabilize that country, just as they've done with the indigenous people. Because mọ̀ra wa rí kọ́ tó kó gbogbo àpapọ̀.
The average price airline ticket in lẹ́wọ̀n yẹn tẹ́wà lórí line 677 ọkọ àtìyàwó ọmọ mẹ́ta £3,500. Kò tí sẹ́ni tó lọ tí kò tí mo gbà tó máa padà torí kò níwèé. Mo kí ẹ̀gbọ́n mi the real now. These are many reasons why the West would never want you to break away so that you can go and establish what works for you. In tí gbogbo iṣẹ́ ń pariwo Burkina Faso because ó ń ṣe tó work fáwọn ọ̀ràn ẹ̀. In tó work fún ìran ẹ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Èyí tí President Bola Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò work fún èmi. Ó lè wá work fún wa òbí ọmọ wọn rí. But 60 million of my people cannot have 3 square meal. Ebi ń pa wọ́n. Ẹni tó bá dẹ̀ jẹun, àjọ ń jẹ ọ̀tá ẹ̀. Kódà á tẹ̀ dànù for any amount. Tó bá ní ṣó lè tayọ mí Koiki ní 5,000 naira tẹ́bí dẹ̀ ń pa á ní kọ́kọ́ fún orí 2,000 náà kó tẹ̀ kọ́kọ́ jẹun náà á tà dànù. Kò ń ṣe fọ́ọ̀tẹ̀. Báwo níbi tí ilẹ̀ tó lọ́ra tó ní gbogbo nǹkan tí mo dé eléyìí ṣe tẹnumọ́ nísìn èyí tí mo kà lórí Google yàtọ̀ mo dé Ìbàràpá mo dé Ìgàngán mo rí gbogbo ilẹ̀ tó sùn lọ fíàn. Nothing seems to be appreciated and working from there. And the question is, for how long do we want to live in denial? For how long? So there will always be challenges because the reason why Tashe why in serious challenge this see is not because I'm on ṣe. Ṣé fi pé àwọn bàbá Awólọ́wọ̀ ọmọ kankan ṣe, wọ́n mọ̀ ṣe. Wọ́n jẹ́ kó rí ṣe ni. Some of you, some of you might say, Awólọ́wọ̀ bá ti jẹ́ kí a pín. Wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ the right thing. Wọ́n fẹ́ jẹ́ ká Awólọ́wọ̀ débẹ̀ débi pé ó máa sọ pé òun tẹ̀ fi ṣe Nàìjíríà. Even though he had the intention to be part of Nigeria, wọ́n jẹ́ kó rí ṣe. So why you now think that you are smarter? How can Tinubu be smarter than Awólọ́wọ̀? Ohun Ọlọ́run ló fi débẹ̀ nísìn. He has the option to dissolve the union now. If he fails to dissolve this union and it goes into like Yugoslavia, it would be a serious consequence for him. I hope most of you understand. 2035 is just 10 years, 1 decade. 2 decades, Timothy in the UK, don't put 27 years. In another 3 years, I think 30 years, Timothy in the UK. So that 10 years, Timothy, Tiba add them on age me missing. Or 1978, we not add 10 years more. So Kashi Joko sorry social media, bye. Kashi ma pariwo pé a fẹ́ gba country. Torí a fẹ́ satisfy conscience àwọn kan. Tí àmọ́jọ́ tẹ̀ ní ẹlẹ́bọ̀. Because if anything happens to Tinubu now, Shettima becomes your president, automatic. The games change again. I think some of you need to start understanding that that's why I say, what is my business? All these fake lawyers. Àwọn lawyer olè, àwọn lawyer jẹgúrú jẹrá ní Enugu. Though wọ́n sọ títọ́ wọn níjọba yóò ṣiṣẹ́. So tíjọba yẹn ò bá ṣiṣẹ́ ní Nàìjíríà, a ṣe dissolve union yẹn, ká wá wo ìjọba wo ló lè ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. Because ìjọba Nàìjíríà ò ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. Is a threat to our life, is a threat to our identity. Why are you living in denial? If you are comfortable, 60 million people are not comfortable. Tí wọ́n bá comfortable, 60 million of our people are not comfortable. Let's go back to the tariff. The Americans so. Madale ṣẹlẹ̀ sí bíbá. A máa tax yín pa ni. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbé wá. Ó bá máa gbé ògiri bọ̀. Business kan láwọn Nàìjíríà ń ṣe tán náà send the business lọ sí America. Ṣé ìtàn bẹ́ẹ̀ gbé sínú suitcase? Ìyẹn kan ló ń pè ní business. A business is pé a fẹ́ lòdì kí ni the crop that is already send is America. Tó máa jẹ́ tó máa fún wa lówó tá máa jẹ́ pé gbogbo Ìbàràpá yẹn la máa ní kó máa gbìn níbẹ̀. Ṣé cassava? Tá máa lòdì 3 in a day. Mo kàn lò yẹn ni o. Cargo ship, no, cargo airline, àwọn cargo tó fi ń gbé, tó máa fi ń gbé àwọn ẹrù ńlá. Mẹ́ta ká máa lóde láti Ìbàràpá, cassava nìkan kó máa bá gbé lọ sí America. Because cassava wà lára tó fi ń ṣe Guinness tó mú yẹn.
Are you with me? But Ìbàràpá nísìn, they are even struggling to have a life. Àdúpẹ́ fún olóyè tó tẹ̀ bá wọn púṣì àwọn jẹgúrújẹrá tó bá yá nísìn ọmọ ilẹ̀ Fúlàní nísìn á náà fẹ́ rọlẹ̀ ní Ìbàràpá á náà fẹ́ sọ Ìbàràpá di Disney World fún wa lọ á náà fẹ́ sọ Ìbàràpá di Disney World mú kí àṣírí kọ̀kọ̀ Elédùmarè mú kí Mr. Olamide. Why are we fooling ourselves around Nigeria as Emekawe Oka tó Baba Akintoye? Baba Akintoye ìwọ bàbá wo ó bá bàbá wo ìbò kan gbọ́tàn bàbá wo lọ́wọ́ ni ìwọ bá wọn ṣe ni àwọn tó bá bàbá wo lọ́wọ́ ṣe làwọn eléyìí wọ́n ti rínú wọ́n ti rí ẹ̀fùn wọ́n ti rí òdodo pé Nàìjíríà yóò lè ṣiṣẹ́ fọ́mọ Yorùbá bóhùn ẹ̀ kó lọ ka MBA l'Amẹ́ríkà ní Harvard tó bá padà wá òfútù fẹ́ tẹ̀ ní orí Fúlàní ló máa jókòó lé lórí àbí Fúlàní ló máa jókòó lé lórí rather. Why are we trying to look into the issue and think that kò kàn mí nísìnyí? Because you are comfortable. Muki Diziman, Muki Baba Adejobi, Akola Jimoini, in the 29 August on the Koikimedia. Why is America want to be great? Can Nigeria be great? Ìbéèrè ni, can Nigeria be great? Ṣé Nigeria lè ever great? Níbo ló fẹ́ gbà great? Àdúgbò ló máa gbà great? Ta ló máa jẹ́ kó great? Ṣé gbogbo policy Tinubu lè jẹ́ kí Nigeria great with this fraudulent constitution? Ìgbò ń fà lọ́rùn, Haúsá ń fà lọ́rùn, gbogbo wọn ń fà lọ́rùn, gbogbo tó fẹ́ ṣe wọ̀ jẹ́ kó rí ṣe. Tó bá tẹ̀ ládìyàn tó dá kó fẹ́ rí ṣe. Tó bá tẹ̀ wá rí ṣe tán, ó náà ti save $40-something billion fún reserve. Àfi kó ya kó gbogbo ẹ̀ kúrò ńlẹ̀ o. Èmi pray pé kó gbogbo kí gbogbo reserve yẹ kó empty kó máa kó bọ̀ nílẹ̀ Yorùbá. Ó tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Olè táwọn ti jà kò ṣe kékeré náà. We might not agree with him. I've told him this. Split everything into 3. Kolukaluku DTM. The longer we stay in Nigeria, the more problem we are going to face. The consequences will be me and you, especially in TLA Soro Tedake. Enjoy the video. Enjoy Burna Boy. When our life is at threat. Let's go back to the BBC. Wọ́n ní nígbà tó padà dé surface láti 2025 kò tí lo ọdún kan Donald Trump. Ó ní kò sí tó kàn òun, America must be great. Bó bá àwọn Africa kò má great problem tí yín nìyẹn, ẹ̀yin ní kẹ́ lọ yanjú ọ̀rọ̀ yín. Òun làwọn náà rẹ̀ yanjú lọ́wọ́lọ́wọ́ yìí. Ó máa dìjà àìtí mọ̀. Kò ní dìjà àìtí mọ̀. But everybody knows the truth. Ilẹ̀kùn tá à ń kàn yìí, tá à ń kàn lójoojúmọ́ yìí, tẹ̀lé fi ṣì ìpalà máa fi jà níjọ́ kan. Mo kí màmá mi káàbọ̀ sórí ètò. Ẹ bá ń kí gbogbo àwọn Muslim Association of Nigeria tó ń bẹ ní United Kingdom. Púpọ̀ ní wọn ló ń support Yorùbá nation. Kódà àfáà àbẹ̀gàn support. Bọ̀ orúkọ tó ń pè wọ́n nìyẹn. A lè change ẹ̀. Ẹ bá ń kí ajá white, ẹ bá ń kí gbogbo wọn. Import from countries with which Donald Trump has political grievances are subject to particular high rate. Goods from Nigeria, China, Germany, Canada, wọ́n ẹ̀yin wá scarce bí wèrè l'Amẹ́ríkà. O lè gbé pa, o lè àbí mo parọ́, ṣó ti normal, ẹ̀gbọ́n mi the real norm ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. O lè gba gidi wọ Amẹ́ríkà nísìn inú stock ó fẹ́ gbẹ́yìn bí 48 crate. Bí a bó ṣe máa ń rà tẹ́lẹ̀ wá ní no. Because àgbẹ̀ bí ṣe gbọ́n ní Canada ló ti máa ń gbẹ́yìn yẹn wá tẹ́lẹ̀. Ó ní ẹ wá set up poultry yẹn sí Amẹ́ríkà. This is a job opportunity. The incentive will be there. Gbogbo ilẹ̀ tí mò ń rí káàkiri gbogbo ibi tá a ti lọ yẹn. Kọ́ set up poultry now. Poultry tó yẹ pé ó lè save gbogbo, ó lè survive ilẹ̀ Yorùbá àti gbogbo Africa. Mo kí brother mi Tokyo 778. Bẹ́ẹ̀ni, sooner or later ó máa di woro sí woro. Torí àwọn òkè ọya náà nígbà wọ̀dẹ̀ nígbà. Gbogbo tó bá wọn Tinubu ni kó fi bá wọn play game yẹn. But it's putting our life in danger.
ẹ máa rántí pé mò ń sọ. But ṣé Baba Akintoye ní right láti forge ahead? Yes, I have told Baba Akintoye he has every right. He has the backing. A lè dúró de gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ká dúró de yìí. Tó ta bá dúró de gbogbo yín, ẹ máa kó gbogbo àti problem. Ẹni orí bá yọ ni. Tó bá tà sí lè sá kúrò ní Nàìjíríà láàrin méjì tíjà bá bẹ̀rẹ̀. Bó ṣe gbogbo èèyàn ló máa sá. Why do we need to wait when we can dissolve the union? The union can be dissolved peacefully, but I don't think they want peace. Goods from other countries who have agreed trade deals face lower duty. It American sọ ní siniya, bí mo parọ́ ìtẹ̀wà l'Amẹ́ríkà, ṣé bó ṣe rí kọ́ nìyẹn? Ẹ wá bá wa ṣòwò, ẹ má fún wa ní ìtẹ́ ti ṣe tán tẹ̀ gbé bọ̀, tẹ̀ bá gbé wá, a máa tax high, a máa gbé tax lé lórí. But èyí táwọn wà concerned about, Trump argues, reference BBC, in case tẹ́ bá fẹ́ lọ kà. The title is Why Tariffs as Trump Announced and Why. There will always be why. Koiki clearly I by Yoruba Nation. Why nìyẹn? WHY. Identity wa ó ti wà entangle pẹ̀lú ìlú òfò tó ń pè Nàìjíríà yìí. Mo kí brother mi dáre. Mo kí ẹni gbogbo Hong Kong. Brother mi dáadáa. Báńkì gbogbo àwọn Yorùbá nation, gbogbo àwọn Yorùbá community tó ń bẹ ní Hong Kong. Pé mo máa kọ́kọ́ dá ìlú mọ̀ lágbàáyé Hong Kong ní ibẹ̀ ni màmá mi ti ń rago ní 1980. Let's go further. Trump argues that the tariff boosts American manufacturing and protects jobs. How many jobs has Tinubu protected? Láti ìgbà tó ti wọlé dé. Tẹ̀wá ní tó bá dé 2027, our protect iṣẹ́ tó kù. Láti ìgbà tí Jagaban ti wà lórí oyè. Lọ́dún méjì, ó lọ lọ́dún mẹ́ta, kò dẹ̀ sí governance mobile, campaign ti bẹ̀rẹ̀. Maybe you don't know. The campaign have started. Mo rí governor kan tí wọ́n ní kọ́ tún ya ní 300 billion. Mo fi dárúkọ, kó má dàgbà ṣe state yìí nìkan ni. And all the roads are very bad. Tí bá ní very bad. Ẹ máa ń mọ òyìnbó tó bá ní is bad. Bad náà ni. Trump sọ pé gbogbo ìlú tó bá ti lè wá manufacture nǹkan yẹn nínú ìlú àwọn Amẹ́ríkà, forget it. O protect iṣẹ́. Ṣé ilẹ̀ Yorùbá ṣe ń protect iṣẹ́? Inú ẹ̀yin máa ń dùn bẹ́ẹ̀ ṣe máa ń ra àwọn tó ń ta mọ́ínmọ́ín, ta kúlíkúlí lójú títì yẹn. I'm not talking about those kind of jobs. I'm talking about the main jobs. Ìwọ tó kàwé. Dangote láti máa ń sọ̀rọ̀ ẹ̀. Àṣẹ nìkan tó wà tó tún ju Dangote lọ. Wọ́n ní underground yẹn ṣì wà. Àṣírí ẹ̀ ti tú síta lénìí. Arákùnrin tí mo dárúkọ lẹ́ẹ̀kan. Fẹ́yìn tí ẹ̀ tí rí ojú ẹ̀ kákọ̀ tó fojú ẹ̀ wọ̀nyí ní kíákíá. Bàbá wa Waris Jinadu ní one man can declare a indigenous people self-determination but collective with Oba'S, politicians and commoners on board. Bẹ́ẹ̀ni, Baba Akintoye can declare a country tonight. All he needs is just the support of few Oba'S, probably maybe not all of them, because I'm a quick book by Obawa, but a lot of them agree that enti Koiki sọ òtítọ́ ló sọ. Kábíyèsí ò jiyàn ẹ̀. Mo kí bàbá mi méjèèjì. Bàbá mi Aláàfin ò jiyàn pé tí mò ń sọ pé ráìtì kọ́ ni. Bẹ́ẹ̀ ni bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà jiyàn ẹ̀. Bàbá wa Ọlọ́wọ̀ Fọ̀wọ̀, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí dé Asígan, Àbàràpá méjèèjì, Olúkẹ̀rẹ́ of Èkìtì. Every single one of them knows that ìran ọmọ aládé sí níbi tó jẹ́ ká wà gangan. Mo wá ń béèrè pé by 2035, where do you expect? Because èyí lè rò kó pẹ́. I remember when I got into the UK in 1998, September, ni mo wọ UK. Mo rò pé kò ní pẹ́. Wúrúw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 úrú.
àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí fàrọ̀ ìwé mo kọ́kọ́ fa ìwé títí pé mo fẹ́ gba ìwé lásán pé mo kàn fẹ́ ṣiṣẹ́. I mean, so they are protecting their people, protecting their jobs. Ìyẹn làwọn British ṣiṣẹ́ sọ, even though àmọ̀ pé àwọn lazy, àwọn ọmọ wọn lazy, wọn fẹ́ ṣiṣẹ́. But why expect pé wọ́n tó dé lánàá tó ń ṣiṣẹ́ care? Most of you don't know that ìwọ tó gba COS wọlé, wò mí dáadáa, gbọ́ mi dáadáa, o tó bẹ́ẹ̀ kó lọ fi ṣiṣẹ́ accounting. Gbogbo ẹni mo fi sọ, àfi tó bá change status ẹ, o fi COS wọlé. One I graduate from Unilag, accountant, iṣẹ́ accountant ni mo wá. Ìjẹ́ ọmọ tó ń sọ. Because that job is not meant for you. It's a protected job for the citizen. Citizen. Ọmọ ìlú, ìwọ kì í ṣe ọmọ ìlú, àjòjì nìyẹn. Ó wá ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ni, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Ó ṣe Yorùbá Nation La Fẹ́ TV. Ó ní ẹ má pè lọ́daràn mọ́, kò kì í ṣe ọ̀daràn. Ó dà gbọ́ gbọ́ mi yé. Wọ́n bẹ̀rẹ̀ visa student ṣe. Bí àwọn akọ́ ṣiṣẹ́ ní Tesco checkout. Ó máa ń wo àwọn ṣé Deloitte ló máa ń pè wọ́n. Ọlọ́run jẹ́ oríṣẹ́ ní Deloitte. Irọ́ ló pa Ọlọ́run lè jẹ́ oríṣẹ́ ní Deloitte. Ó lè rí ṣe gba iṣẹ́ níṣe ní Deloitte. Bóyá tó bá wá ṣe change of status, ìyẹn rẹ̀ ń ṣe process tó ń yá. Bó wọlé lè ní kò ṣe tó ń yá. Gbogbo àwọn tó fẹ́ gbàwé wọn Ọlọ́run jẹ́ kẹrí gbà 15 years èmi ò gbàdúrà pé kí ti tó bẹ́ẹ̀. You know why? Because wọ́n gbọ́dọ̀ protect aráàlú. Ó mo wo bàbá kan sí lórí Instagram lánàá àbíjọ́ ni wọ́n fi wọ̀n mi àwọn tíìmù wa. Ó náà òun sick òun lọ sí hospital mọ̀ ọ̀lú tó wà. Wọ́n ní kó ń dúró ní September kó tó wá ṣe blood test. Ó náà òun dẹ̀ sanwó every month. This is not the time. Bẹ́ẹ̀ni, Baba Warisi kọ́ wọ́n ní it is called self-preservation. No matter how tó bá tẹ̀ brilliant gan sef, ìwọ tó fi COS wọlé tó brilliant, kí ló dé ó fi ṣiṣẹ́ nílùú ẹ̀? Òkú onú kúrò ní bank, ó wá gbaṣẹ́ COS, ó wá ṣẹ̀ ń wáṣẹ́ banking láì ní UK, èmi mọ́ta America, èmi ìgbélé America rẹ̀, ìjẹ́ ọmọ tó ń sọ. Kò possible now. Tí Nàìjíríà bá gbé ẹni, iṣẹ́ báńkì yẹn ló yẹ kó máa dàgbà sí, kó máa promote, kó dẹ̀ retire síbẹ̀. Gbogbo àwọn tó retire ní sí wọn san pension fún. So there's a lot that is going to affect us in the next 10 years. Ó better to remain focused and not be distracted. Gbogbo program tó lúkálukú wá ń wò, I am not here to condemn any of your program that you are watching. Ilé ìtàn ìwò náà wù yín ni kò ṣe dandan. Àwọn kan wo blue film báyìí, ní tó ń wọ̀n tó ń wò nìyẹn. Àwọn kan wo Big Brother, èmi náà ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó wà lórí screen, àwọn staff mi wọ́n wò. Ọkọ̀ àwọn yẹn sínú ilé, wọ́n ń sùn, wọ́n ń jí. The world is a big place. But what we are saying is that point time ibi táwa ń lọ gangan, we must not move our eyes from it. Because Fúlàní tẹ̀ ń bájà kò ń ṣe tó wà ní gbó nìkan. Fúlàní kan là ń gbọ́ nísìnyí pé ó fẹ́ invest, ó tẹ̀ kó tẹ̀ ilé, ó ti invest sí Lagos State. Ó ti invest in Lagos State. Nigeria is not meant for us. Ó lè wà fáwọn Igbo, àwọn Hausa, but fún ìran ọmọ aládé, Nigeria is not meant for us. It's not for us. Mo kí màmá tó bí mi lọ́mọ. So it is better we understand the fact that this task, Tagbedani, is beyond all these headlines. Ìyẹn ló easy jù ṣe bẹ́ẹ̀ mi kọ́, èmi náà take time mi. Mo mọ̀ pé máa ń pẹ́ bẹ́ẹ̀ yẹn kan tó join video, join picture, ta fi ṣe thumbs yẹn, èmi ò ní time yẹn. Ibo lèmi ti ní time yẹn. Àwọn kan iṣẹ́ táwọn àwọn kan gbaṣẹ́ YouTube yìí bí iṣẹ́ gidi ni. Do you blame them if they are making resources out of it? Èmi fẹ́ nílẹ̀ kémi náà máa gbin àgbàdo ní gbogbo ilẹ̀ ní hectares
ká dẹ̀ máa ṣe kí ni ká lọ gba àwọn tó ń bọ̀ láti African country ní ká máa bá wa ṣiṣẹ́ kébi ìjọba lé wọn lórí. Bẹ́ẹ̀ ni kò ṣe pé ká jókòó sórí YouTube ká máa ṣe headline Ìgbòho ṣẹ̀tọ̀ Ìgbòho ṣẹ̀yàgbẹ́. No. There's a lot we can get out of Yoruba land that's sitting on the YouTube, but YouTube is the next game. Táwọn èèyàn fi ń ṣe kí ni, it's educational purpose and it's also for other reasons. So ẹgbẹ́ program kan ìyẹn kọ́ ló matter. In tó matter sí wa lọ́wọ́lọ́wọ́ nísìn ó ní pé where do you expect us to be? Gbogbo wa pátá ta wà lórí ètò báyìí àtẹni tó máa tún gbọ́ kọ́nà fún gbogbo alẹ́ mi gúgùn. How old will you be in the next 10 years? Ọmọ ọdún mélòó lẹ máa jẹ́? Èmi tí mo ọmọ ọdún tèmi máa jẹ́. Ọmọ ọdún mélòó lẹ́yìn náà máa jẹ́? So ikú kan nípa gbogbo wa nísìn. Gbogbo ikú tó bá máa pa wá kó pa àwọn ọ̀tá wa. Ẹ bá ń ṣàmì. So why are we now relenting our effort and trying not to put everything we have to tell our king àti ṣàlàyé fún wọn? Ọlọ́run á jẹ́ kó túbọ̀ gbọ́ sí. And tell the politicians, tó bá gbọ́, fair enough. Tó bá gbọ́, bí àṣà brother mi Tokyo 778, ó di woro sí woro nìyẹn. Ó ń bọ̀, Ọ̀làǹdẹ̀, kò sí tó ń bọ̀ láyé tílẹ̀ ọgbà. Kìíní kan dẹ́rùbà kìíní kan irọ́ ni láyé àtijọ́ nìyẹn. Àmọ́ bógun ṣe rí. Máma tẹ bá sọ yẹn láyé ìnísìn, àwọn èèyàn kan máa fi rẹ́rìn ni o. Ojoojúmọ́ Russia ní agbára, but tí Ukraine náà ránṣẹ́ tíátátá ó ń ta lù wọ́n. Mo sọ fún yín pé Amẹ́ríkà òun lélẹ́yìí. Ó náà fẹ́ rí Donald Trump ní òun ò mind tóun bá rí North Korea leader kí lọ́jọ́ fẹ́ ríra fún. Everybody has a usefulness to themselves, but the fact that wọ́n fẹ́ jẹ́ kí ìran tàwa dìde kò make sense now. Ìran tí wá ṣe gbọ́dọ̀ wà ní abẹ́lẹ̀ táwọn kan máa gúnrí wa. Àwa ń jẹ èrúnrún. Adley lọmọ Yorùbá ní owó lọ́wọ́. Àwọn tó bá lówó lọ́wọ́ nísìn inú òṣèlú lẹ ti ń rí. Àfẹ́ tó bá ń ṣe drug. Mo rí ìyá kan, mo ka story ẹ̀. She died at 56. Ọmọ Yorùbá ni. Mo rántí orúkọ yẹn, àwọn tó bá ran story yẹn lára àwọn socialite ni. Drug ló máa ń gbé. Ó dà kó fi base yẹn sí kódà K1 ti kì dáadáa náà. I can't remember her name now. Mo ka story yẹn lórí X. She died at 56. Wọ́n náà mọ̀ ẹ̀gbọ́n ṣẹ̀ṣẹ̀ bí ó ṣe ìyàwó láìpẹ́. Àwọn tó máa ń gbé cocaine. Àdẹ̀ nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ tó lè fún wa ní mo kí pastor mọ̀ mo rò kí mo dárúkọ yín látẹ̀kẹ́ má bínú mà. Àwọn tó lè fún wa ní tó lè fún gbogbo wa ní resources ó bẹ káàkiri kò bá dòǹdó ó wà níbẹ̀ ó ní láti sáré púpọ̀. Kí wá ní wàhálà tá à ń ṣe ẹ̀wọ̀ àwọn sisters wa bó ṣe pọ̀ ní Cairo. Kí ni wọ́n ṣe níbẹ̀? Because àwọn kan ò fẹ́ jẹ́ ká gbérí. Because wọ́n mọ̀ pé tẹ́ bá ti gbé, I mean you can go there. Gbogbo àwọn ìlú yẹn mọ̀ sí mi màmá mi máa ń nọ ni. Wọ́n bá lọ Cairo wọ́n máa padà dé. Òun ṣe tọ́ lọ ń jókòó sọ́hùn. Bọ̀ nígbà tó di 1990 làwọn náà wò pé kí làwọn ṣe Nàìjíríà lọ jókòó sí UK. Dọ̀là nísìn bí a lọ lè wá. Mo rò pé màmá mi lè gbé Nàìjíríà. Because ní healthcare ti máa fi tọ́jú ẹ̀. Kò sí healthcare kò ṣe pé kankan ṣe but tíyàn bá dàgbà èèyàn gbọ́dọ̀ máa ní ìtọ́jú. Kò sí facilities lè san pension ẹ̀. Gbogbo àwọn tí ẹ wo ìyá wa Dr. Mawumi ẹ wo pension tó ń san fáwọn after táwọn ti kúrò ní Nàìjíríà bí a lọ wọ 20,000 naira. There will be challenges when we have a country. There's no doubt because the global world will be scared of us. Ẹ̀wọ̀n pàwọ̀ là ń bẹ̀rù wọn nísìn because ẹ̀rù máa ń bà wá. Ẹ̀rù bọ́mọ ṣe máa ń sọ̀rọ̀ ayé ọ̀tẹ̀ ẹ̀já. Ẹ̀rù tẹ̀ bá. Kí ló gbójú lé? Nígbà táwọn òyìnbó ń bọ̀, ṣẹ́rù bá wọn. Pẹ̀lú gbogbo tọ́nà ní nílẹ̀ Oòduà, gbogbo àní ogun, àní dis, alọ́pọlọ, they were able to infiltrate us. Táwa náà bá ti dá dúró,
wọ́n mọ̀ tá máa ṣe ní Áfíríkà tí gbogbo Áfíríkà máa fi dìde. Traoré nìkan ò lè dá ṣe ti Burkina Faso kò lè dá ṣe. It needs many people of other indigenous, especially our ọmọ Oòduà, ká dìde tán. But níbi tá ti ń ṣe election Nigeria, election tó wà accredited. Ọmọ tó ń pè pé kan wà accredited. Kò wà accredited, kò wúlò kankan. Because election was rigged by Britain in 1959. Wọ́n jẹ́ káwó lọ́wọ́ wọlé. Ìwọ́n ṣe wá ń sọ̀rọ̀ election Tinubu. Báwo ló ṣe fẹ́ wà credit kilo ta lè sọ pé wà creditable. Let's go back to Donald Trump. Donald Trump says he hopes to meet North Korea leader Kim Jong-un ní ọdún yìí ò tí tán. Why? Ṣùgbọ́n ní ọ̀tá láwọn méjèèjì enemy ni wọ́n. I have a great relation with Kim Jong-un. I hope it stays that way. We will have great relationship with Arewa. We will have great relationship with Biafra, with Japan, South Korea, North Korea, UK, Ireland, gbogbo ìlú tó wà lágbàáyé. But they are not interested to dissolution of Nigeria because gbogbo wọn lọ suck, gbogbo wọn ni monster. Wọ́n ti plug ara wọn sínú Nigeria. Wọ́n plug ara wọn. Ẹ gbọ́ pé ọmọ Palestinian kan tó ṣẹ̀bùn láìpẹ́ mo ní Nigerian passport. During an Oval Office meeting with the South Korea new president, Lee Jae-myung, US President Donald Trump says he would like to meet with North Korean leader Kim Jong-un as soon as this year. And this year is winding down gradually. I spend a lot of free time with him talking about things that we probably aren't supposed to talk about. Gbogbo tí olóyè bá sọ ní gbogbo èèyàn fẹ́ sọ̀rọ̀ rí lórí. And we understand the reason why. I just get along with him really well. I think he has a country of great potential. Ìlú wo ni kò ní potential? Ẹ̀mọ̀ káwọn máa wo North Korea pé ìyà ń jẹ wọ́n níbẹ̀. Tàbá rí wọn bó ṣe gbẹ ìkankan. But America president sọ pé America president bá rí potential ní North Korea. Have you ever thought about what potential they will see in Yoruba land? One more. Ṣáwa la ṣe máa sọ fún America potential tó wà lórí ilẹ̀ wa ni. Ṣé àwa ní àmọ́ satellite of film monitor nǹkan látòkè? Every one of them knows the potential, but they're not going to help you. You got to help yourself before they can help you. Nobody will help you to get your country. It's a fact. Andrew the America to wa máa fún any country. Níjọ́ ló máa fún yín country. Andrew the UK. And without a crisis, no country intervene in anybody's problem. Bó ṣe pa wọ́n tó tí ní Palestinian. Even Netanyahu apologize pé àwọn mọ̀ pé hospital táwọn hit yẹn wọ́n hit hospital ẹlẹ́ẹ̀mejì. He had to apologize. But kò tí dé stage yẹn lọ́dọ̀ tiwa, kò tí dé woro sí woro. A ṣe ń ṣe engagement. There is nothing wrong. Yẹn láwọn kan máa ní ká máa ṣe engagement. You got to engage. Èmi tẹ́mi gbé ní UK for 27 years. You will engage, but ẹ gbọ́dọ̀ remember pé ẹ gbọ́dọ̀ lose the mind. Because they will offer a lot of things. And a lot of things will be thrown on the table. But your mind will remain Yoruba, Ilẹ̀ Oòduà, ó gbọ́dọ̀ dá dúró. Simple. Hey, Igba. Ìbéèrè ranu wọ́n béèrè yẹn, who will lead? Ṣé ìwọ ó ń ṣe ọmọ Oòduà? Bó kò ń ṣe dandan kó lọ sí school, nídìí kó lọ sí school. Ṣọ́sọ́ fẹ́ gbogbo àwọn MP ló lọ sí school lọ́dọ̀ tiwa ni. Stop asking stupid questions. I keep telling you.
who is going to lead? Ara ìyàtọ̀ olóṣèlú fi jẹ yín nìyẹn. Oh, bá máa lọ primary school, you can lead us. Ìwé mélòó ni Tinubu kà? Ìwé mélòó ni Dàpọ̀ Abíọ́dún? Ṣebí Adeleke ẹnìkan Adeleke fún wa ní school started. Ṣebí gbà tó wọlé láìpẹ́ ní ọ̀nà lọ tún school started ṣe. I'm sure you remember that story. Ẹ bá máa sọ̀rọ̀ òmùgọ̀ ní tẹ bá ti wá sórí platform tẹ bá ti káàkiri àwọn táyìn káàkiri yẹn bí àwọ̀ kí educate yín dáadáa. Who is going to lead? Ta ló sọ pé wọ́n lè lead? Kí ló wà ní kó lead? Ṣé bàbá Awólọ́wọ̀ nìkan ló ń ṣiṣẹ́ ni? Àwọn èèyàn ló wà lẹ́yìn bàbá Awólọ́wọ̀. Kèbẹ́ gbọ́tọ̀ bá Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájádì second kábíyèsí o. Kábíyèsí ní Kóìkì bí ọ̀bí ẹ̀mú tẹ̀mọ̀ bí kábíyèsí tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá mi dáadáa. Bàbá lálùbáríkà. Ó ní Kóìkì ó bú mi. Mo mọ̀ wà tó bú mi mo rí ẹ̀ kábíyèsí mi ò gbóyún mo kàn gbọ́ pé lọ sí ọ̀dọ̀ sọ́tà mi kílẹ̀ wá kiri. Bàbá dáadáa. Bàbá Ọọ̀ni wá ń sọ pé ẹ̀yin ni Ìgbòho. Bẹ́ẹ̀ ni Ìgbòho ọ̀tọ̀ bọ̀ táwọn ọ̀bá sí lẹ́yìn Ìgbòho gbogbo mídíà tẹ́ ń ṣe gbágbágbágbágbágbá ẹ rò pé mi náà máa jáde èmi ò ní táìmù yẹn gbogbo ti ní táìmù ràkàtíà ṣẹ̀rí báwa tún lọ́pọ̀ bẹ́ẹ̀. Because people want to distract you with the real fact. 60 million people are living in danger. That should be our reason why we should be fighting for the cause. Ọba méjèèjì mọ̀ pé problem wà nílẹ̀ Oòduà náà. Wọ́n mọ̀ pé ilẹ̀ wà ní problem ebi ò pa àwọn èèyàn. Owó táwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa lójoojúmọ́ kò ṣe ibo ni kí n ti rí. Ṣé ọ̀tẹ́dọ́lá ni mí ni? Mò ń gbé drọ́ọ̀gì ni. Èèyàn kan nísìnyí ó ti fi fóònù lé mi látàná nísìnyí. Bó fẹ́ gbowó náà ni. Olóko náà wọ́n destroy oko ẹ̀. Tó bá yẹ pé oko ẹ̀ yẹn ó ta gbogbo èrè tó wà níbẹ̀ àbí gbogbo èso whatever tó bá jáde tó harvest tó bá tà ṣá máa béèrè owó lọ́wọ́ mi. Èló lè mo fẹ́ fún? That is what they've done. But Moki Okoya Folayan, but the Fulani agenda is real. And Fulani are the same like Britain. Ọmọ ìyá kan náà ni wọ́n. So Awólọ́wọ̀ kan ló dá ṣe. He has members of cabinet. Ṣé bàbá Akíntóyè nìkan ló dá ṣe nísìn? Bàbá Akíntóyè ní deputy méjì. Ẹ ṣáà gbọ́n tí George Akínọlá sọ nílé Ifẹ̀. Ẹ gbọ́ náà àbẹ́ ẹ gbọ́ ni ẹ lọ tún àwọn fídíò yẹn wò. Ṣé bàbá Akíntóyè ní láti wá láti Benin nísìn ni? No, he doesn't have to. This is the reason why our focus must not be distracted. We are now in the 3 hours. Movie try can push 1 more hour, and this one now we go straight to the manual. Sorry, manual again, because ẹlòmíì ò tẹ̀ mọ̀ purpose la fi ń ṣe Yorùbá nation. Kò tó bá mọ̀ purpose nìyẹn ká máa béèrè pé ta ló máa lead. Ká bá béèrè lọ́wọ́ ẹni yìí nísìn. Mike, don't come on this show and be asking Tabagba country and Taloma lead. Mo mọ̀ pé orí yín pé but ìyà tó ń fi wá jẹ ó fi dàbí pé orí wa kò fi straight. Tí bá gbọ́ obìnrin ṣe nínú ilé onímọ̀ tó máa ṣe. Wàá máa bi mí pé kí la máa ṣe sí. Tó bá gbé ẹ̀bà sílẹ̀ nísìn ṣé ò ní mọ̀ pé tó bá gbé ẹ̀bà àtewédú tọ́rẹ̀ fẹ́ já sí tọ́rẹ̀ ní ẹ máa jẹ́ o ní mọ̀ bó ṣe fẹ́ jẹ́. The politicians have destroyed our òyìnbó ò ní mọ̀ wá mo tẹ̀ rí triple DRS kò sí àwọn ọlọ́mọ help mi. Our self-esteem wọ́n ti bà self-esteem wa jẹ́ àti náà fi ṣe pé ó yẹ kí fèpèlé lórí bẹ́yẹn ni. They've destroyed our self-esteem. Kọ́mọ ọdún a máa béèrè pé tàìtà ló máa jẹ leader ìwọ lè ṣe leader ni. The solution is dissolution, there's no doubt about it. Self-esteem. Ẹ ṣé gan ni màmá mi. Let me give you the meaning of that word self-esteem. Tó wá wọnú the final part. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram mo máa lọ tó máa padà wá because 60 minutes ló máa fún mi. Mo kẹ́ ẹ̀ tẹ́ wà lórí TikTok. I was asking who's going to lead to face those politicians. Oh, okay. Èmi àti náà ní sẹ́yìn sá ni. Ẹ má bẹ̀rù àwọn olóṣèlú kan bẹ̀rù wa. Àlélé tó ń béèrè invite co-host mo mọ̀ ẹ́ rí ni. Àwọn tájọ wà lórí ètò gan béèrè co-host. Báwo ló ṣe ń béèrè co-host?
self-esteem. Àbí ká parí program yẹn bí a kì í padà wá later lálẹ́. Ká end it. Self-esteem. The meaning of self-esteem. Como fẹ́ kó gùn púpọ̀. Confidence in one's own worth or ability. Self-respect. Yorùbá ẹ jẹ́ ká end it so that kó má lọ too much. Tí bá ní strength láti padà wá. If not, I will complete. It's too important táwa ṣe lénìí ká dúpẹ́ fáwọn ọba a lè ti ṣe yẹn. They've destroyed our self-esteem. So as I bring the program to an end, yes, we can also say self-confidence. Our confidence, and we should never be scared. I know that there is a lot of problem in Nigeria, but we become our own full independent Yoruba country, whatever we want to call it. You realize that, wow. So bí nǹkan tí ọmọ ìṣe máa ń sọ yìí bó ṣe máa rí lélẹ́yìí bẹ́ẹ̀ ni bó ṣe máa rí gangan náà nìyẹn bó ṣe máa rí gẹ́lẹ́ gan náà nìyẹn. But the first thing is we need to exit the contraction. Just on summary, ká tó parí ètò yẹn, we started to appreciate everyone that has played a role. Oba 17. Imperial Majesty méjì ló wà nínú Aláàfin àti Ọọ̀ni àwọn tó kù their Royal Majesty. Ọba 17 títí dé ìlú Pòbẹ́ ni olóyè ti rí kò ń ṣiṣẹ́ kékeré kò ń ṣe iṣẹ́ kékeré láàrin oṣù kan àtàbọ̀ back to back. We pray for him to have more strength. Kò lóye wá síbí báyìí kò ń ṣe wo kò easy. But he has the strength and the ability to push it. But he can't do it on his own. This is where we all need to be involved. Fulani plan has always been real. And to ban Fulani plan or real, well, I don't know. That plan is real and they are not joking with us. So, like I said, let's give it a break so that it doesn't strain every one of us. And if we have the time, we'll return back. If otherwise, it will be another day. I've been resting a lot. That's the reason why I've not been on air. And I've just managed to, we work on the next footage properly. But I'm sure you all catch one or two pictures. There'll be hello pictures in that again, especially on the mountains. Imagine kila leshe in the next 10 years in all these areas. Thank you to all my staff. I wouldn't have been able to do anything without them. I'm going on the Koikimedia. They're working tirelessly. I felt for them for 4 days that they were stuck in Akure. Hopefully very soon we'll start our fundraising. Currently our boss, I think that is what they need now. There's a lot on the social media, but yes. Identity shielded away by the British for a very long time. Yes. Do we have the right to self-determination? There's no doubt about it. That right, we would exhaust it till the end. Sometimes the broadcast, networking, there's nothing we can do to that. The internet is not stable. Our staff have tried their best, and we can never be perfect. But we are developing, and we hope that in the very 10 years from now, Koikimedia will be there to support as much of all the programs and events in Yoruba land, including all those other medias that are working tirelessly as well. Mukila to Lagos Island, Titi mainland, Mukile Kiti, beautiful places across the land. There's no place like home, like say, but for now, home is on a serious threat, and that is something you need to understand. Have a very good evening. Enjoy the rest of the day. On behalf of Dr. Chief Sunday Gbowo,
We'd like to appreciate every king that we have paid a courtesy visit. Life and a Hopefully, we'll move again from next week when there will be more events. And on that note, take care. Don't stress too much on everything. Everybody has different stories, especially our history has been destroyed by Britain. But we will get it back. Like Elijah, let's share the marry. Bye for now.